happy, prosperous New Year, and welcome to another enlightening edition of Ise Iriju Wa, our Stewardship, the platform where we delve into the heartbeat of governance and keep you informed about the strides being made to improve our great state, that is Osun State. As we embrace 2025 with renewed optimism and aspirations, the administration of His Excellency Governor Ademola Nuruddin Jackson Adeleke is steadfast in its commitment to bettering the lives of Osun residents. From innovative policies that will empower the youths and improve commerce, to ongoing infrastructural advancements and prioritization of workers' welfare, it is clear that this administration is laying a solid foundation for sustainable development and prosperity. Now, this edition promises to be particularly engaging as we bring you a robust panel of distinguished guests. We have with us the Honorable Commissioner for Information in Osun State, Oluomo Kolapo Alimi, is with us in the studio. We have the Speaker of the Osun State House of Assembly, Right Honorable Adewale Egbedun, who will be shedding light on the legislative support for these transformative efforts. The Honorable Commissioner for Commerce and Industry, Reverend Bumi Jenyo, who will be discussing the state's strides in fostering economic growth and industrialization, as well as the Osun State Chairman of the Nigeria Labour Congress NLC, Comrade Christopher Arapasoko, who will share with us insights on workers' welfare and labor relations in these challenging economic times. Now, dear listeners, get ready for an informative and interactive session as we explore the pressing issues and groundbreaking initiatives shaping Osun State. The program is audience participatory, and later on during the course of the program, we'll be throwing our lines open and we'll be taking your contributions and feedbacks through our various social media handles. My name is Oladapo Ujo from Radio Nigeria Gold FM, Ilesha, Osun State. And I have with me my co-presenter here, Taiwo Fashina. Bẹ́ẹ̀ni mo kí gbogbo àyànrálé ọmọ àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ibi tí atẹ́gùn òkànnì bá ń fẹ́lẹ́lẹ́dé. Iléeṣẹ́ rédíò ìjọba ìpínlẹ̀ yìí lónìí tí ṣe ọjọ́ kẹrin oṣù kìíní ọdún 2025 lẹ́yìn tí ó jẹ́ ìsíkẹta ètò ọ̀hún Ise Iriju Wa, níbi tí àwọn ọmọ ìlú yóò ti láǹfààní láti máa takúrọ̀sọ pẹ̀lú àwọn adarí wọn lójúnà àti mọ̀bí tí nǹkan lè dùn yàtọ̀ sí àhesọ ọ̀rọ̀ táwọn àgbàbọ̀ wọn ni wọ́n pé báyìí ni bàbá rọ́ tàbí ṣùgbọ́n àbúrò ẹni ó sojú mi kòró òun gan lòdodo ọ̀rọ̀. Lónìí àkọ́kọ́ ètò ọ̀hún náà ló wáyé ní ọjọ́ kẹta oṣù kẹjọ, nígbà tí èkejì wáyé ní ọjọ́ kẹrin oṣù kẹwàá, tẹ́lẹ̀ tí ó jẹ́ ìsíkẹta rẹ̀ lójúnà àti jẹ́ kí ìjọsìnpọ̀ tó lọ́rìn kò wáyé láàrin àwọn aráàlú yàtọ̀ sí àwọn àdáparọ́ táwọn alátakò tí wọ́n ṣe sí ìjọba. Lónìí iléeṣẹ́ ìrògbòsáfẹ́fẹ́ tó tó 18 níye nípínlẹ̀ Ọ̀ṣun ní a darapọ̀ mẹ́tò yìí nínú ètò àtìrì ilé àwùyé tá a wà nù rẹ̀ yìí lẹ́yìn tí ọjọ́ olùgbàlejò wa. Bẹ́ẹ̀ ni àtìrì power ó darapọ̀ mọ́ Fresh FM nílùú Òṣogbo ní àyín, nílùú Ilé-Ifẹ̀ Anìkan FM, Oòduà FM, Great FM nínú ọgbà Báfẹ́mi nílùú Ilé-Ifẹ̀, Orísun olókè ìtasẹ̀ ní Ògúnṣọ́ sí wọn bẹ̀ Mọ̀dákẹ́kẹ́, nílẹ̀ Ìjẹ̀ṣà ani Gold FM ara station ní unique tímsẹ̀dì ń bẹ̀ ń bẹ̀ o ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà Diamond FM facility náà wà ń bẹ̀ ní kejì ara kejì ní ayékòótọ́ níwò RRS níwò bákan náà Túngbà FM nígbàjọ àti Salim ní Ìkírun. Ẹ̀dá bẹ̀bẹ̀ tí àwọn àgbà wọn ní pé ibi onílé bá fi ẹsẹ̀ sí náà lálejò máa tọ̀ o. Ẹ tó jẹ́ olùgbàlejò wa ìyẹn kọmíṣánná àfẹ́tò ìròyìn Olúọmọ Kọ́lápọ̀ Álímì, ẹ bá àwọn ará yín sọ̀rọ̀ lójú náà ti sí pẹpẹ ètò ọ̀hún. Let me use this opportunity to welcome our foremost guest today, in person of the Speaker of the Osun State House of Assembly, Right Honorable Adewale Egbedun, to this program. Mr. Speaker, you are welcome, sir. Good morning, our listeners at home. My name is Right Honorable Adewale Egbedun.
I'm happy to be here this morning. Happy New Year. Thank you very much. A leader and a colleague of mine, that's politics for you, Reverend Bumijenyo, is a leader par excellence in our great party, the People's Democratic Party, but currently is the Honorable Commissioner for Commerce and Industry. Honorable Bumijenyo, ẹ káàbọ̀, ẹ kí àwọn ará ilé. Ẹ kú ọdún, a kú ìyèdún o, ṣé àlàáfíà la bá yín lé o. I say good morning to everyone, all the listeners, and I say good and happy New Year and a year of prosperity indeed. Thank you very much. We are still expecting our third guest, and the program has commenced. We will be expecting him. Among the radio stations which I doubt has been mentioned that you can listen to this program on is Rave FM 2, Crown FM, and so on and so forth. All the radio stations we have in Osun, as today, we are talking about 80 radio stations, including Tumba, Gosua FM, Ayukoto FM, and so on and so forth. You can just tune in to any radio station and you'll be live on this program. Well, first and foremost, this program is bilingual. It is going to be both in English language and Yoruba. This program is purposely designed by the government under the leadership of our noble governor, His Excellency Senator Dr. Ademola Jackson Adeleke, as a form of a feedback strategy, in form of accountability program, so that it is going to be a direct interaction between those that are heading one agency or the other, or one house of government or the other, and the people. And it's going to be 2 hours. It starts now 8 and it's going to end around 10 a.m. And at a point as stated by the anchor, the people at home have opportunity to interact with our guests. And so we have to give kudos to our governor. He's a man who has nothing to hide. And this program is also equally designed so as to shed light on various gray areas. Tí à ń sọ ní fínnífínní ni pé a kí gbogbo àwọn tó ń gbọ́ wa nílé. Orúkọ tèmi ni Olúọmọ Kọ́lápọ̀ Álímì tí mo jẹ́ alámòójútó fún iléeṣẹ́ tó wà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ti sọ lóde òyìnbó pé bá a ṣe wà níbí tí à ń sọ̀rọ̀ yìí, gbogbo rédíò pátápátá tọ́lọ̀ ní kó ti lalẹ̀ hù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo èlé ti láǹfààní láti máa gbọ́ wa. Ibi tí à ń ti sọ̀rọ̀, stúdíò gangan tá à ń lò, ibẹ̀ ni ìyá gbogbo rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun tí a mọ̀ sí ilé àwíyé OSBC rédíò. Ẹ̀gbọ́n bí ẹ bá wá kúrò níbẹ̀ tó bá lọ sí reality níwò yóò gbọ́ wa, tó bá lọ sí Orísun FM yóò gbọ́ wa, tó bá lọ sí Gold FM ní Iléṣà yóò gbọ́ wa, Oòduà FM nílé-Ifẹ̀ yóò gbọ́ wa, Crown FM nílé-Ifẹ̀ yóò gbọ́ wa, Ara FM, that is Unique FM níléṣà yóò gbọ́ wa, Timsed FM níjẹ̀bú-jẹ̀ṣà yóò gbọ́ wa ńbẹ̀, Rave FM lóṣogbo yóò gbọ́ wa ńbẹ̀, Diamond FM níléṣà yóò gbọ́ wa ńbẹ̀, yóò gbọ́ wa ní Ray Power lóṣogbo, Ayékòótọ́ FM níwò yóò gbọ́ wa ńbẹ̀, Ògúnṣọ̀ FM ní Mọdákẹ́kẹ́ yóò gbọ́ wa ńbẹ̀, Tùngbá FM nílùú Ìgbàjọ yóò gbọ́ wa ńbẹ̀, Fresh FM tó wà nílùú Òṣogbo náà yóò gbọ́ wa ńbẹ̀, Great FM gan tó wà nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Fásitì nílùú Ilé-Ifẹ̀ yóò gbọ́ wa ńbẹ̀, Salim FM tó wà nílùú Ìkìrun yóò gbọ́ wa ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Vicinity FM ó dà pé ìkejì ilé ìkejì alákejì àbí ibẹ̀ ni wọ́n máa gbọ́ wa. Gbogbo ibi tí à ń sọ yìí, gbogbo èèyàn ti láǹfààní láti máa gbọ́ wa. Inú mi dùn lónìí. Àkọ́kọ́ ni pé a fi àsìkò yìí kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti la ọdún tó kọjá, ọdún 2024. Ó fún wa lóore ọ̀fẹ́ láti là kọjá, ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbà eléyìí, a tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ fún gómìnà wa fún àǹfààní tí wọ́n fún wa. Tó bá ṣẹni tí ó ní nǹkan tó fẹ́ fi pamọ́ ni, àtẹ bá ní ẹ fẹ́ ṣe irú ètò yìí, a ní kò sáàyè. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Adeleke, Ọlọ́run àtúbọ̀ máa sọ agbára di ọ̀tun. Lẹ́yìn yẹn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìfọwọ́sowọ́pọ̀ wọn
ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa olórí aládé káàkiri gbogbo àgbáńlá ayé, bàbá wa jìgbìnìbí àti àkùn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tàpọ́nlé dárúkọ wọn, bàbá wa ọba aláyélúwà ọba ẹni ìtàn Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, mo ṣe kábíyèsí fóyàdé o. bàbá ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ kú dìde bí ẹ ṣe dìde láti wá bá gómìnà ṣe àjọyọ̀ ní pẹ̀lú àwọn òṣìṣẹ́, àti láti bẹ̀ lọ mo kí bàbá wa kábíyèsí ọwá ti ilẹ̀ Ìjẹ̀ṣà, bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ, bàbá wa ọba Adésùyà Shrub Akin adéòpẹ́ lórí àṣà pẹ́ lẹ́nu, bàbá wa ọgbọ́n ọ̀fìlà, bàbá wa bíbíire Ráyọ̀dé, bàbá Akin, láti bẹ̀ lọ́dọ̀dọ̀ bàbá wa Táọjà, bàbá wa Tìmì, bàbá wa Olúfọ́n Ẹlẹ́rìn Olóbù àti gbogbo àwọn ọba pátápátá káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí ò bá sí ẹ̀yin kò lè sí àwa. A dúpẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú ìjọba Adémọ́lá Adeleke. Àwọn túbọ̀ ń rọ̀ wá, àwọn rọ̀ gbogbo ẹ̀yin bàbá wa kẹ́tùbọ̀ máa bá wa fi ọwọ́ sowọ́pọ̀ sí. A dúpẹ́. Lẹ́yìn yẹn la dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wọn ní ọjọ́ tí a ṣe àdúrà ní ọjọ́ kejì lọ́jọ́ Àlàmísì níjẹta, wọ́n ṣe bẹbẹ lọ́pọ̀lọpọ̀. Adúpẹ́ àmàlóore, adúpẹ́ lọ́wọ́ gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ń ṣe takuntakun. Adúpẹ́ gómìnà wa, àwọn fi dá yín lójú pé nǹkan tó jẹ mọ́ wẹ́fíà yín òun ò ní fi ṣeré. Lẹ́yìn tá a dúpẹ́ tá a tún wá gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò, gbogbo olórí ẹ̀ṣọ́ aláàbò pátápátá tí ẹ̀ ń bá wa jẹ́ kí ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun kó ṣe yémuyémú. Ẹ̀bẹ̀rẹ̀ látòrí AIG tí wọ́n wà ní Zone 11, ọ̀gá wa pátápátá mẹ́yìn Akin ẹ ṣé, ọ̀gá ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Commissioner of Police Akin lọ́pọ̀lọpọ̀, Akin ẹni tí ó jẹ́ olórí DSS ọ̀tẹlẹ̀múyẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, Akin fúnṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, Akin ẹni tó jẹ́ olórí Civil Defence ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Akin fúnṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, ẹni tó jẹ́ olórí Immigration nípínlẹ̀ Ọ̀ṣun, Akin ẹni tó wà fún ọgbà àtúnṣe Correctional Service wa nípínlẹ̀ Ọ̀ṣun, Akin gbogbo ẹ̀ṣọ́ aláàbò àti eléyìí tí mo rántí dárúkọ ẹ má bínú sí mi, àti eléyìí tí mi ò rántí dárúkọ ẹ má bínú sí mi, ẹ bá wa gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gómìnà mọ rírì yín, wọ́n ní pé ká dúpẹ́ fún yín. Ìyẹn ló wàá mú mi lọ péréte láti ṣe àsọyé ọ̀rọ̀ kéékèèké níbi tí àwọn èèyàn ti sì wá gbọ́. Ẹ rí i pé láìpẹ́ yìí ni gómìnà wa ṣe ìdáríjì fún àwọn kan tí ilé ẹjọ́ tí wọ́n ti dájọ́ fún, nítorí pé ọ̀rọ̀ kan jẹ jáde pẹ̀lú ẹnìkan tí ń jẹ́ olówó òkèrè tí wọ́n ní ó gbé adìrẹ. A fẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ yìí pé ẹ̀ka ètò ìdájọ́ wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó jẹ́ ẹ̀ka tí ó jẹ́ pé ó dúró dáadáa tó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Àwọn adájọ́ wa nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n jẹ́ nínú àwọn adájọ́ tí ogún wọn ṣe é gbárí, tá a dẹ̀ lè fọwọ́ wọn gbáyà, àwọn ò dẹ̀ kí í ṣe nǹkan tí ó tẹ̀ lófin. Ilé ẹjọ́ tó dá ẹjọ́ yẹn bí òfin ṣe làálẹ̀ ló ṣe dá o, kò ń ṣe pé adìẹ nìkan náà ló gbé. Ẹ̀sùn tí àwọn ọlọ́pàá gbé wá sílé ẹjọ́ pẹ̀lú ẹ̀rí tí wọ́n fi kalẹ̀ òun ló fà á tí ilé ẹjọ́ fi dá ẹjọ́. Dẹ̀ rí i pé adájọ́ náà rí i pé ọmọ yẹn kéré lásìkò gbà náà, àwọn kan lọ́dún mẹ́rìndínlógún ni, àwọn kan lọ́dún mọ́kàndínlógún ni, àti mẹ́rìndínlógún àti mọ́kàndínlógún kò sí tó ti dàgbà náà ń bẹ. Ṣùgbọ́n lójú òfin ẹni bá kàn ti pọ́ ọmọ ọdún méjìdínlógún ti dàgbà ni, ojú òfin nìyẹn tí a bá wọ ọmọ ọdún mọ́kàndínlógún náà kò tí ì dàgbà. Ìyẹn ló fà á tí adájọ́ fi sọ pé tó bá pé ọdún mẹ́wàá o kan sọ fún kan gbé gbèsè. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn bloggers náà tán gbé, ṣùgbọ́n pé pàtàkì wa lọ sọ́dọ̀ gómìnà wa tó jẹ́ ẹlẹ́yinjú àánú, ọ̀hún ló fà á tí gómìnà fi gbé pẹ̀lú àṣẹ tí gómìnà tọ́lọ̀ ń gbélé gómìnà lọ́wọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wo ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà sọ pé kí amòfin àgbà kejì mi ọ̀rẹ́ mi Bàdà ipe kan wò ó, wọ́n dẹ̀ ṣe ìgbésẹ̀ lórí ẹ̀, wọ́n dẹ̀ rí i pé kò ń sòun nìkan ní irú ẹ̀ ń ṣe o, wọ́n dẹ̀ dá èèyàn 350 wọ́n dá wọn sílẹ̀. Àwọn 4 péré ló wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n fẹ̀sùn kú kàn ó, gbogbo àwọn yòókù àwọn ẹ̀sùn kéékèèké ni. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ wáyé, kò dẹ̀ sí ọ̀rọ̀ òṣèlú níbẹ̀,
gómìnà ṣe eléyìí nítorí pé ó jẹ́ ẹlẹ́yinjú àánú ni o. ẹ̀kejì ní ọ̀rọ̀ allocation tí àwọn èèyàn máa ń bù tọmọ ńlá àwọn kan nítorí pé wọ́n fẹ́ ṣàbòsí wọ́n ní allocation ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti di ìlọ́po 4 wọ́n ní allocation ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti di ìlọ́po 5 àwọn míì àwọn fẹ́ ṣàbòsí nítorí pé wọ́n mọ̀ bẹ́ẹ̀ táwọn kan bẹ tó jẹ́ pé wọ́n mọ̀ torí àwọn tí wọ́n mọ̀ yẹn la fi fẹ́ clear rẹ̀ kò tí ì sí allocation tó di ìlọ́po 4 tàbí ìlọ́po 5 o the highest a lè sọ pé allocation dà ní ká sọ pé di ìlọ́po 2 àbáwòdè ló ṣe rí bẹ́ẹ̀ kó tó di pé wọ́n remove subsidy owó tí gbogbo àwọn ìpínlẹ̀ ìjọba àpapọ̀ àti ìjọba àbílẹ̀ tí wọ́n ń pín l'Àbújá tí èèyàn bá ń bá wa fọkàn bá lọ ìgbà mi ò lè jẹ́ 500 billion naira ìgbà mi ò lè jẹ́ 600 billion naira ìgbà mi ò lè jẹ́ 700 billion naira àsìkò gbà yẹn ìpínlẹ̀ Ọ̀ṣun ó lè gba 3 billion ó lè gba 4 billion ó lè gba 5 ó lè gba 3.5 ńgbà tó wá yá ń sìn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ńgbà tí wọ́n rí bó subsidy allocation yẹn ohun tí wọ́n ó pín ní gbogbo Àbújá ó gbéra ó lè jẹ́ 1 trillion ó lè jẹ́ 1.1 ó lè jẹ́ 1.3 ó lè jẹ́ 1.4 oṣù tó kọjá lọ ilé kan òun ló jẹ́ 1.8 kò tí ì sígbà tí allocation yẹn ti multiply by 3 so ohun táwa ń sọ ni pé tí ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó bá gba 3 billion tí ó gba 4 billion tí ó gba 3.5 ní ìgbà tí wọ́n bá pín 500 600 700 billion naira tó bá wá di pé wọ́n pín 1 trillion 1.2 1.3 1.4 or even 1.8 ǹjẹ́ ó lè multiply by 4 nítorí pé percentage tó fi ń pín náà ni wọ́n ó fi pín so gbọ́n tó wá sọ pé ó mi pé now the highest a lè gbà nínú ká gba 6 billion 7 billion at worst case scenario ká gba 8 billion níbo ni wọ́n ti rí o times 5 o times 6 a gbọ́dọ̀ sọ gbé eléyìí kí àwọn èèyàn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ kí ó jẹ́ pé kán máa sọ lórí fact ìjọba yìí ti sọ fún wa yìí pé a máa welcome constructive criticism ní kí a máa criticize wa ara ojúṣe democracy ni pé kí opposition criticize ṣùgbọ́n opposition gbọ́dọ̀ máa fi irọ́ criticize tá a bá wá gbé owó tí ìjọba ń gbà yẹn tá a gbé lórí pé èló ni wọ́n ń ta nǹkan àwọn tó bá mọ̀ nípa construction kọ́kọ́ gbé èló ni wọ́n ń ta cement kankan tún fi ṣe èló ni wọ́n ń ta irin nígbà náà èló náà ń tà ń sìn so nítorí pé ìjọba yìí ti múra sí báwo ni ará ṣe dẹ mẹ̀kúnnù báwo lọ́rọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe dáa báwo ni nǹkan amáyédẹrùn ó ṣe pọ̀ òun ló fà á tí wọ́n fi wá rí i pé àwọn gbọ́dọ̀ máa pa irọ́ yẹn láti lè wútú da ìfẹ́ ti nǹkan tí à ń ṣe a dẹ̀ rí i pé tòun ti bí tí àwọn èèyàn òun yóò gba 52% nínú gbogbo tí wọ́n bá pín ní federation account tòun ti bí ìjọba àpapọ̀ ó sì gba owó tó pọ̀ 52% tí a bá fọkàn nọ́ngbà kí tí wọ́n ṣe yẹn àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n gba owó ju ìpínlẹ̀ Ọ̀ṣun lọ ní àìmọye ìpele ló jẹ́ pé bá a ṣe ń sọ yìí gbogbo wọn náà ń yá owó ṣùgbọ́n mo ń fi dá yín lójú pé lẹ́nìí o pẹ̀lú ògùn Ọlọ́run ọba o ìjọba Adémọ́lá Adeleke kò tí ì yá kọ́bọ̀ kan o gbogbo ẹni tó bá gbọ́ pé wọ́n náà yáwó wọ́n náà ṣe kan ó wù wọ́n bí ká ṣe kán lè fi mọ́ oppose wa ni àyà owó kankan o ọ̀nà tó lè yẹn tẹ́yàn dẹ̀ lè gbà yáwó kò ń ṣe nǹkan tẹ́yàn lè ṣe ní kọ̀rọ̀kọ̀ndú àfẹ́ kí gbogbo wa pé ká tún rí ìyẹn náà gbọ́ máa rọra fi ìwọ̀nba ọ̀rọ̀ yìí máa fi tì sí ibì kan nítorí pé a lè sọ́tà lọ́jọ́ kan nítorí àwọn àlejò wa ní ìmọ̀ sùn ọlọ́lá wa Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn máa fi àsìkò lọ sọ́dọ̀ wọn láti bá àwọn ará ilé sọ̀rọ̀ ẹ lè sọ lóyìnbó ẹ lè sọ ní Yorùbá ẹ dẹ̀ lè máa mix ẹ papọ̀ I offer to you Mr. Speaker sir. Good morning everyone once again. First of all, I need to commend the organizer of this beautiful initiative. As elected officers, most of us who are elected officers, I think it's our responsibility to give account of what we've been doing in the last 18 months in office. And that's why when Honorable Commissioner Barrister Kolapo Alimi called me
I had to drop all my engagements because this top my priority, and I'm glad I'm here this morning. To our listeners at home, I want to say Happy New Year to you once again. I need to, first of all, I need to let you know our primary responsibilities as lawmakers. I'm the Speaker of Osun State House of Assembly, and immediately we became honorable members. We had a summit in Lagos where they made us to understand our major priorities. And at the House of Assembly, we only have 3 responsibilities. Number 1 is oversight function, number 2 is representation, and the 3rd one is lawmaking. And let me start from the 3rd one, which is lawmaking. In the last 18 months in office, we've passed 26 bills into law. That is, we've passed, with the support of our government, we've passed 26 bills into law. The facts are there, the facts are all over, and if you don't mind, maybe I can list the laws. Okay. We've passed the Osun State Anthem, Crest and Flag Law 2023 into law. We've passed the Osun State Environmental Protection Amendment Number 1 Law 2023. Osun State Tertiary Institution Staff Retirement Age Amendment Number 1 Law 2023. Osun State House of Assembly Service Commission Establishment Amendment Number 3 Law 2023. Osun State Local Government Areas Creation and Administration Amendment Number 6 Law 2023. Osun New Towns and Growth Areas Development Authority Establishment Repeal Law 2023. Osun State High Court and Customary Court of Appeal Chief Registrars and Deputy Chief Registrar, Secretary of the State Judicial Service Commission, State Council, State Magistrate and District Customary Court President Retirement Age Law 2023. Osun State Appropriation Law 2024. Osun State Primary Health Care Development Board Establishment Amendment Law 2024. Osun State Urban and Rural Access Roads Authority Establishment Law 2024. Osun State Anthem, Crest and Flag Amendment Number 1 Law 2024. Osun State House of Assembly Service Commission Establishment Amendment Number 4 Law 2024. Osun State Discrimination Against Persons with Disabilities Prohibition Law 2024. Osun State Public Political Office Holder Revised Remuneration Package Amendment Number 2 Law 2024. Osun State Public Complaint and Anti-Corruption Commission Establishment Law 2024. Osun State Roads Funds Law 2024. Osun State Local Government Amendment Number 1 Law 2024. Osun State Independent Electoral Commission Establishment Amendment Number 1 Law 2024. Osun State Local Government Areas Creation and Administration Amendment Number 7 Law 2024. Osun State Senior Secondary Education Board Establishment Law 2024. Osun State Security Network Agency and Amotekun Corps Establishment Amendment Number 1 Law 2024. Osun State Estate Agency Regulatory Authority Establishment Law 2024. Osun State Lotteries and Game Establishment Law 2024. Osun State Fire Service Establishment Law 2024. Osun State Appropriation Law 2025. Osun State Drugs and Medical Supplies Management Agency Establishment Law 2024. Those are the 26 bills that has been passed into law in our 18 months in office, and the facts are everywhere. And aside that, another duty, another responsibility is representation. I can say of my colleagues, we've been doing wonderfully well in our various constituency. As for me, in my local government, I've done a lot. I've facilitated a lot with the help of our hardworking and intelligent governor. We've done so much for our people. We've sunk boreholes. We've renovated schools. We've facilitated road projects. We've done a lot in the last 18 months. And I can say that about my colleagues too. So far, I think we are not doing badly. Though the listeners at home are to judge. But that's all for now. ẹ ṣeun abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn ilẹ̀ ń gbọ́ ketekete
níbi tí wọ́n ti ń ṣe lálàyé láwọn Ise Iriju eléyìí tí aráàlú torí ẹ̀ dìbò yàn wọ́n léyìí tí wọ́n ti ń ṣe láti nǹkan oṣù méjìdínlógún sẹ́yìn níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti sọ àwọn àbá dófin eléyìí tí gómìnà ti buwọ́lù léyìí tó tó mẹ́rìndínlọ́gbọ̀n níye léyìí tó jẹ́ àwọn òfin amáratuni nínú ìta ti rí mímú ọjọ́ ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ náà lè wùjìjà ń pínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ìlànà òfin míì. Honorable Adéwálé Ẹgbẹ́dùn eléyìí tí mo fẹ́ tí ó ń jáwọ́jàsẹ̀ nú àwọn aráàlú ni pé láì ní fi ṣe àmúyẹ ni kì í ṣàbùkù ọ̀gọ̀rọ̀ àwọn asòfin ọmọ alẹ́ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀dọ́ nìdá tó pọ̀ jù ń bẹ ọ̀nà wo làlàáfíà eléyìí tí ó kọjá òye èèyàn ló ṣe wà nílé asòfin ọ̀hún ó ti yẹ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n ṣàmúlò rẹ̀ pé ṣe ní ilé asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ pé àwọn ìkálàṣẹ wọn sì ní dọ́ọ̀bù hàn látàrí pé àbá ètò ìṣúná 2025 wọ́n là kó péréte ní ọ̀rọ̀ àbó ètò ìṣúná ọ̀hún lórí bíbu wọ́ọ̀lù ẹ sọ lásọyán àmì ẹ̀fẹ̀dẹ̀ àbínibí ẹ̀fẹ̀ sọ̀tẹ̀rẹ̀ àwọn ará ilé. ẹ ṣeun olóòtú inú mi dùn pẹ̀lú ìtẹ̀sọ̀ ní àná state kan ní north mi fẹ́ dárúkọ wọ́n sọ̀mìtì bọ́jẹ̀tì wọ́n dẹ̀ pàṣẹ bọ́jẹ̀tì wọn láàrin bóyá bíi ijọ́ mẹ́ta ó yà mí lẹ́nu the same thing in Rivers State àwa lo minimum of 2 weeks rigorous àṣẹ àwọn tó jẹ́ leader wa míì tó jẹ́ commissioner ọ̀tá inú pò jọ̀yà orí ọ̀yà ni kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe ẹni tí ò níyìn ni ò níyìn ni àmọ́ ní ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí ọkùnrin làdá à ń gbìyànjú a sì ń ṣiṣẹ́ wa tẹ́ bá tẹ̀lé wa dáadáa ẹ rí i pé kódà a ti ṣe àwọn bíi lídà wa kọ̀ọ̀kan níbi pa à ń ṣe iṣẹ́ wa dojú àmì àfi ti ọ̀tẹ̀ sí àdẹ̀fi ti pé ọmọ ẹlẹ́gbẹ́ kan náà ni wá ṣe à ń ṣiṣẹ́ wa torí àwa náà ní ọjọ́ ọ̀la ni then another thing tẹ́ sọ ń pa pé ọ̀dọ́ ni wá ṣe rí ọ̀dọ́ tá a jẹ́ ó jẹ́ kí a lè ní synergy olóyìnbó ìpè ní synergy a lè gbọ́ra wa yé a lè jọ ṣe àṣepọ̀ ìdí tá a fi lè jọ ṣe àṣepọ̀ ni pé gbogbo wa la nígbàgbọ́ pé ọmọ kékeré wa ní wà ọ̀pá ní ọjọ́ ọ̀la bóyá speaker tí mo dì lónìí bóyá ká ní mo ní ti pé 50 years ni àbí mo ti pé 55 years bóyá mi ìbá ní ìgbéraga mi ìbá wò pé ṣèbí tí n bá ṣe ọdún mẹ́rin àbí tí n bá ṣe 8 years màá lọ rìtáyà tó mi ìlédè nìkan kan mọ́ lọ́tọ́ rí i pé mo jọ̀dọ̀ mo ń wò pé àwọn aráalé mi màá gbọ́dọ̀ ṣe wọ́n lè torí mo lọ́jọ́ ọ̀la màá sì tún padà wá wọ́n sì pàtàn fún mi dídá ni àbí òdà the same thing pẹ̀lú àwọn leaders wa pé sódò yẹ ká ṣe wọ́n báyìí sódò yẹ ká balẹ̀ jẹ́ báyìí torí ọjọ́ ọ̀la so àǹfààní ló jẹ́ fún wa pé 70% wa ní House of Assembly ajẹ́ ọ̀dọ́ ó dẹ̀ ṣe àǹfààní ńlá fún ìjọba wa ó sì ṣe àǹfààní ńlá fún ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ ṣé mo dúpẹ́. bẹ́ẹ̀ bá ìṣẹ́ ń darapọ̀ mẹ́tò yìí ètò yín ètò wa Iriju Wa níbi táwọn adarí amúgbálẹ́gbẹ́ àtàwọn tí wọ́n jẹ́ olùsẹ́pọ̀ pẹ̀lú gómìnà sẹ́nẹ́tọ̀ Nurudeen Adémọ́lá Adeleke tìpínlẹ̀ Ọ̀ṣun tí a ti ń jábọ̀ takuntakun ilé ìtẹ́tí láti nǹkan bíi ọdún méjì ó lé nípínlẹ̀ yìí náà ni ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ ló dé ti gbọ̀ yín gbà kó bá tó ẹ láǹfààní àti pè sórí òpó ìbánisọ̀rọ̀ ilé ìta àfilédè tí adánìkan pèrò báyìí làwọn bàbá wa sọ pé ìmọ̀ báyẹ̀ lájọṣepọ̀ ẹ jẹ́ ń tẹ́ ńlá tàtòpọ̀ sọ́dọ̀ onífìrìfìtì. All right, Honorable Speaker, the first question I'll be asking you relates to the oversight functions you mentioned earlier on. Now, one of the concerns often raised by citizens is the effective implementation of budgets. What mechanisms has the House of Assembly put in place to monitor and ensure that the allocations in the 2025 appropriation law translate into tangible development and improved living standards for the people of Osun State? Thank you so much for these beautiful questions. We have relevant, we have various committees for different assignments. For example, at the House of Assembly, we have Rules and Business Committee, we have Committee on Finance and Appropriation, we have Public Account Committee. They have their various assignments.
and their major assignment is to do their oversight function, to inspect projects. For example, we have a committee on works. Their major assignment is to investigate, to inspect road projects. We don't joke with what we do at the House of Assembly. Especially, we are lucky to have a very vibrant and brilliant chairman House Committee on Appropriation, Honorable from Ife's Honorable Lumide Fatumishi. We've done that in the past. You can check the records are there. What we did in the 2024 budget. The records are there, and we are so lucky to have an hard-working and intelligent governor. It makes the job very, very easy for us, and hopefully 2025 will be a great year for the good people of Osun State. Thank you. Bẹ́ẹ̀ni ẹ ṣeun náà lẹ́tí gbọ́ láti ẹnu abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn. Ìbéèrè eléyìí tí wọ́n ta látàtòpọ̀ lọ́dọ̀ kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀ àní ìbéèrè wọn lọ sọ́dọ̀ wọn. Wọ́n wá lè padà kí abẹnugan nǹkan tàn mọ́lẹ̀ sí yékéyéké lórí ọ̀rọ̀ owó oṣù sí ọba tó kéré jù eléyìí tí wọ́n ẹ̀sẹ̀ tó jáwé sóbìlẹ̀ tí ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ìpínlẹ̀ tí wọ́n sanwó tó dúró re jùlọ. Yàtọ̀ sí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun san ẹgbẹ̀rún márùndínlọ́gọ́rin 75,000 minimum wage. Ilé nìkan kọ́ àwọn tó sodo sínú ẹ̀ níbi tí ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rin ó lè má nípọn tó ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin gan láwọn ìpínlẹ̀ míì. Ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ bí ìpínlẹ̀ kejì jẹ́ bí àrígbámú. Ṣùgbọ́n kọmíṣánná wa àwọn aráàlú àtàwọn òṣìṣẹ́ wọ́n ní sékèsé pé ìlérí orí ẹnu lásán ni orí àwọn pé àwọn òṣìṣẹ́ gan wọn ò tí ì mọ rówó ọ̀ngbà. Ẹ ṣe àtọkùn ó ṣe mí lànà wípé gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ wípé ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ àwọn lè mọ́ lè bá wa lórí ètò yìí àárọ̀ ọ̀rọ̀ yìí ẹnu oníkàlẹ̀ yẹ ká ti gbọ́ nítorí pé àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tó bá wà níbi tí a ti ṣe àdúrà ní ìjẹta àárí bí wọ́n ṣe jó tí wọ́n lè dúpẹ́ lọ́wọ́ gómìnà tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ni mi ò rò pé wọ́n máa jó wọn yọ àmì ìrẹsì ṣe ń sọ yìí ń sìn lọ́wọ́lọ́wọ́ ń sìn gbogbo àwọn òṣìṣẹ́ náà ń gbọ́ mi owó oṣù kejìlá tíjọba san minimum wage ni wọ́n fi san adè ìròyìn tá a gbọ́ ó fi yé wa wípé inú àwọn òṣìṣẹ́ ń dùn lọ́sùn ṣùgbọ́n mo pé àsìkò ń bọ̀ tí àwọn tó jẹ́ olórí òṣìṣẹ́ gan-an àtàwọn òṣìṣẹ́ fúnra wọn tẹ́ẹ̀mọ̀ ń gbọ́ lẹ́nu wọn nítorí pé báyìí Kọ́lá Pálímì bá ti sọ̀rọ̀ lèmi ò ní àkílẹ̀ rò Pálímì ò wí ẹnu rẹ̀ dùn tó ìjọba bá ṣe gbogbo ẹ̀ náà ló dá lójú rẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n bá gbọ́ ní ẹnu àwọn ọlọ́rọ̀ mo rò pé ò ní sí wọn ní tàbí ṣùgbọ́n tí mo lè fi dá yín lójú òní pé lónìí o ní ìpínlẹ̀ Ọ̀ṣun o 75,000 plus minimum wage tí ìjọba ṣe àdéhùn fún àwọn òṣìṣẹ́ o ìjọba ti bẹ̀rẹ̀ sí san láti inú oṣù kejìlá tó kọjá lọ a dẹ̀ rí pé inú àwọn òṣìṣẹ́ dùn a dẹ̀ tún rí gbọ́ pé ní gbogbo ìwọ̀ oòrùn south west ìpínlẹ̀ tó wà ní gbogbo Nàìjíríà o ìpínlẹ̀ Èkó nìkan ni owó oṣù rẹ̀ ló dáa ju ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ eléyìí báyìí a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa His Excellency Aṣíwájú Adébọ́lá Adeleke fún ìfẹ́ tí wọ́n ní sí àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ ṣé. Honourable Commissioner àtẹ̀jíṣẹ́ tí ẹ fi sọ sí wa ní àjòyàjò náà ni pé wọ́n ní owó oṣù iṣẹ́ òun wọn ló tẹ̀yàn lọ́wọ́ wọ́n ní àmọ́ àwọn òṣìṣẹ́ elétò ìlera wọ́n láwọn ẹ̀ka àwọn òròwò tóṣù kejì lọ́hùn tó jẹ́ tuntun. kí lákùdé tó fà á. Ẹ ṣé ilé ìtẹ́yìn ń sọ yìí èmi ń ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu yín ni mo lè fẹ́ fi àsìkò yìí tó àwọn èèyàn létí pé tí wọ́n bá ti rí bóyá òṣìṣẹ́ ẹ̀ka bìkan ni o tàbí àwọn tó fẹ̀yìntì ni o àwọn tó wà lẹ́nu iṣẹ́ tàbí àwọn tó ti fẹ̀yìntì tí wọ́n máa rí pé ẹ̀ka tí wọn ò tètè rí owó kí wọ́n má dákẹ́ nítorí pé ìjọba ò kì í fi owó san owó ilé ìfowópamọ́ ni ìjọba máa ń lò ẹ̀ẹ́dẹ̀ rí pé tí kì í bá jẹ́ pé tẹkinọ́lọ́jì náà ní agbára ẹ̀wọ̀n èèyàn tí ó gba owó orí platform tí wọ́n fi san tẹkinọ́lọ́jì náà sì rèé ó máa ń fail ṣùgbọ́n tẹ́ ẹ bá tètè mú wá sí etí àwọn aláṣẹ á lè béèrè pé kí ló ṣẹlẹ̀ á dẹ̀ bá wọn tó wà nídìí ètò yẹn á bá wọn sọ̀rọ̀ eléyìí tẹ́ sọ yìí ẹ̀kọ́ fèmí lágbára Ọlọ́run á ṣiṣẹ́ lé lórí mi dẹ̀ mọ̀ pé nígbà tí wàá fi di ọjọ́ Monday sí Tuesday wọ́n rò wọn torí pé weekend láwa yìí àwọn iléeṣẹ́ yẹn ò ní ṣiṣẹ́ ní ìní tá a bá fi tó wọn létí ní unofficially ní Sunday báyìí mo rò pé tílẹ̀ Monday bá ti mọ́
àwọn tó bá jẹ́ pé wọ́n ní àkùdé kan tàbí kejì iléeṣẹ́ yẹn wọ́n á correct àwọn tó bá ń di owó wọ́n máa correct wọn. All right, let me come back to Mr. Speaker. Now, how do you ensure harmonious collaboration between the legislature and the executive in advancing Governor Ademola Adeleke's vision for Osun State? The answer is not perfect. We are lucky, as I said the other time, we are lucky to have a very intelligent and hardworking governor. And myself, I strongly believe in dialogue. I love to relate with people. I don't believe you need to do everything this way. So we've been so lucky to have this harmonious relationship with the executive, most especially the governor, who happens to be the head of the arm of government. I think the most important thing is our welfare, which the governor is doing very well for. Yes, and what else again? We make bills, and he gave his assents speedily. Most times when we make bills within the stipulated time, he signed, he gave his assent. So what else do we need from such a leader? There was an argument in my office I think about 3 or 4 months ago. In the Osun State House of Assembly, we have an APC member, and then I think we were expecting the budget presentation of Mr. Governor, and the honorable member walked into my office and said, Mr. Speaker, give me the opportunity to talk when the governor is around. I really need to commend the governor for his hard work and his love for the good people of Osun State. I was surprised, I was amazed that immediately the governor came into my office, I had to invite him to my office to appreciate the governor on our behalf. So we've been having a wonderful time with the governor, and we are lucky. All right, now let me come around to Reverend Bumi Jenyo, the Honorable Commissioner for Commerce and Industry. Once again, bid you a warm-hearted welcome to the program, sir. Now, Honorable Commissioner, the recently concluded Osun State Investment Summit was lauded as a groundbreaking event in Osun State. Can you let us into some of the tangible outcomes of the summit and their projected impact on the state's economy? Good morning once again to our listeners. First and foremost, before you can put up such successful industrial investment summit, that was the initiative from His Excellency Dr. Senator Ademola Jackson Nuruddin Adeleke, that we must first and foremost, in order to change the narrative from being a civil servant state to an industrialized state, he approved that we must have a new industrial development policy for the state, which was launched in July 13, 2023. Based on that, that was the birth of Osun Industrial Investment Summit that came up 2024. And that summit gave insight to the way to develop Osun economically, to change the narrative of being a civil servant state to an industrialized state, which the Industrial Investment Summit was put up together, and we did it between September 10 to 14th last year, 2024. And going to your question, today we have successfully received 15 investors who are ready. And we have prerequisites
And out of these 15, Mr. Governor in December has approved 8 of them to start their project, their investment in Osun immediately. So the output or the result of that industrial investment summit was successful, and people said to me when we started this project, they said, is it going to be just talk? That most of the summit has been talk without no action. But I promised the whole world that time that this is going to follow by action, and that is what is happening now. 8 out of the 15 has been selected, and they've already been committed, and governors have approved it, and they are starting immediately in establishing their industry in Osun State. And this is the fallout of the Industrial Investment Summit 2024. So, Commissioner fún ọ̀rọ̀ ìdánilẹ́sẹ̀lẹ̀ okòwò nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fún oúnjẹ iyọ̀ náà ní ẹ̀ǹgbọ́rọ̀ wọn kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ nílé yìí. Bàbá wa kó síbi tí ọ̀rọ̀ ọwọ́jà ẹ̀rìn òde, iléeṣẹ́ tó ń ṣe ọ̀rọ̀ okòwò àti ìdásẹ́lẹ̀ ó lè nàyẹ́ lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ipa wo iléeṣẹ́ yìí ń dá sí? Ṣe mọ̀ pé ìjọba Adémọ́lá Adeleke wọ́n fi gbogbo àwa tá a jẹ́ kọmíkọmí sọ̀dọ̀ sí ilé iṣẹ́ kọ̀ọ̀kan. Mi ò ní lè sọ̀rọ̀ nípa ọ̀gbìn, ṣùgbọ́n n tá à ń ṣe nípa ọ̀gbìn ó dángájíá. Gbogbo àwọn àgbẹ̀ wa wọ́n ti rí ọwọ́jà gómìnà wa. Ìpápá jùlọ ètò okòwò àti ìdáṣẹ́sílẹ̀ ó wọnú ara wọn gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá nígbà tá a sọ pé a ṣe ìpàtẹ ìdáṣẹ́sílẹ̀ tá a ṣe láìpẹ́ yìí, tá a ń sọ̀rọ̀ pé Ọlọ́run ti bá wa ṣe, ó ti yọrí sí dáadáa, a dẹ̀ ti ń rere ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti wá tán sọ pé ọ̀gbìn, nǹkan ọ̀gbìn làwọn fẹ́ ṣe, ilé iṣẹ́ ọ̀gbìn àwọn oko làwọn fẹ́ dá. tó dẹ́ bá rí ilẹ̀ Israeli nsìn ní Jerusalem ní Israel, ẹ rí i pé ọ̀gbìn bí wọn ò ṣe ní bójú ò ṣe kí rọ̀ ńbẹ̀, ẹ rí i pé ọ̀gbìn náà fi ṣọrọ̀ ajé, nǹkan ọ̀gbìn náà fi ṣọrọ̀ ajé. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí náà ti dá sí ọ̀rọ̀ pé àwọn náà fẹ́ wá dá sí ọ̀rọ̀ nǹkan ọ̀gbìn wa. Ó wọnú ara wọn. Gbogbo àwọn tó bẹ́ẹ̀ sọ tó ń sọ pé àwọn ní ìfẹ́ sí ọ̀rọ̀ nǹkan ọ̀gbìn là ń tì sí àwọn Ministry of Agric. Ẹ ṣeun tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, Ise Iriju Wa eléyìí tí a fi ń ṣàfihàn akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí Sẹ́nẹ́tọ̀ Nurudeen Jackson Adémọ́lá Adeleke. Ẹ mọ̀ ipò mẹ́rin a fẹ́ dókè lọ́hùn-ún láti lọ rí gbé ìpolówó ọjà kan àbọ̀ mi à ń padà bọ̀ láìpẹ́. Ẹ mọ̀ ipò mẹ́rin a fẹ́ dókè lọ́hùn-ún láti lọ rí gbé ìpolówó ọjà kan àbọ̀ mi à ń padà bọ̀ láìpẹ́. Ìrètí dé ká fọkàn balẹ̀ ìdẹ̀ra dé, ìmọ̀lẹ̀ tán fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ìdẹ̀ra wọlé o, ìdùnnú tẹ̀lé o, ìdẹ̀ra dé, ìmọ̀lẹ̀ tán fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun. Òṣìṣẹ́ ìjọba congratulation, ìdẹ̀ra dé, ìmọ̀lẹ̀ tán fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun. Oníṣẹ́ ọwọ́ gbogbo oníṣòwò, ìdẹ̀ra ti dé, ìmọ̀lẹ̀ tán fún gbogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ọjà jí. Stewardship. Stewardship, the first edition in 2025 and the third of its kind by the administration of His Excellency Senator Ademola Jackson Adeleke, will hit the airwaves on all radio stations in Osun State this Saturday, the 4th of January 2025, between 8 and 10 a.m. Stewardship is the usual approach to open governance, where the government and the governed interact freely on radio. Our listener, as usual, will have the opportunity to have an interactively engaging discussions as well as ask questions on varying matters to be highlighted by the guests during the program. Our guest on the 4th of January 2025
2025 edition of Stewardship are Right Honorable Adewale Egbedun, Speaker, Osun State House of Assembly, Reverend Bumi Janyo, Honorable Commissioner for Commerce and Industry, Comrade Christopher Arapasuku, Chairman, Nigeria Labour Congress, Osun State. The 2-hour-long interactively engaging session on all radio stations throughout Osun State promises to be revealing and rewarding. Oluomokolapo Alimi, Honorable Commissioner for Information and Public Enlightenment, as usual, is the chief host on the program. Join us on Stewardship this Saturday, 4th of January 2025, as the usual open good governance approach on radio between the government and the governed, as packaged by the Ministry of Information and Public Enlightenment, takes the center stage. Stewardship. Happy New Year, Happy New Year. Ise Iriju Wa, Ise Iriju Wa. Ètò Ise Iriju Wa àkọ́kọ́ rú ẹ̀ lọ́dún 2025 eléyìí tó ṣẹlẹ̀ kẹta rú rẹ̀ lábẹ́ àkóso ọlọ́lá jùlọ sẹ́nitọ́ Adémọ́lá Jackson Nurudeen Adeleke yóò tún máa mi orí afẹ́fẹ́ jẹjẹjẹ lórí àwọn rédíò wa gbogbo nípìnlẹ̀ Ọ̀ṣun ní sátidé àkọ́kọ́ ọjọ́ 4 oṣù kìíní ọdún 2025 láàrin aago 8 sí aago 10 òwúrọ̀. Ètò Ise Iriju Wa jẹ́ àkóyawọ́ ìjọba rere níbi tí ìjọba àtàwọn tá a ṣe ìjọba lé lórí yóò ti máa jíròrò láìsí ìbẹ̀rù kankan lórí àwọn rédíò wa gbogbo tí gbogbo olùgbọ́ yóò sì láǹfààní láti dá sí ìjíròrò náà tá ó sì tó máa béèrè lórí àwọn ọ̀rọ̀ tó bá ṣúyọ látẹnu àwọn àlejò wa lórí ètò bó bá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn àlejò wa lórí ètò lọ́jọ́ 4 oṣù kìíní ọdún 2025 yìí ni Right Honorable Adewale Egbedun, abẹnugan-lẹ́gbìmọ̀ aṣòfin nípìnlẹ̀ Ọ̀ṣun, Reverend Bumi Janyo, kọmíṣánná fún ilé-iṣẹ́ okòwò àti ìdáṣẹ́sílẹ̀, Comrade Christopher Arapasuku, alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbọ́ bí ètò ní wákàtí méjì dòndò lórí gbogbo àwọn rédíò wa nípìnlẹ̀ yìí kún fọ́fọ́fọ́. Ó sì ṣetán láti ṣàfihàn ìṣèjọba àwarawa tó wà lóde yìí hàn kedere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Olúọmọkọ́lápọ̀ Alimi, kọmíṣánná fún ilé-iṣẹ́ ìròyìn àti ìlanilọ́yà ará ìlú, lólùgbàlejò àgbà. Ẹ darapọ̀ pẹ̀lú wa ní sátidé yìí ọjọ́ 4 oṣù kìíní ọdún 2025 fún ìjíròrò tó gbọ̀ngbọ́n láàrin ìjọba àtẹ̀yìn èèyàn ìlú gẹ́gẹ́ bí ìṣe ìjọba tó wà lóde yìí tá a gbé kalẹ̀ nípasẹ̀ iléeṣẹ́ ìròyìn àti ìlanilọ́yà ará ìlú nípìnlẹ̀ Ọ̀ṣun. Ètò Ise Iriju Wa. yóò fa ọba ọ̀gá àgbà tó tàn mọ́lẹ̀ sínú òkùnkùn ayé wa lọ́ṣun. Kò séwu mọ́ o, kò dẹ̀ sí bẹ̀rù mọ́. Ibi tá a fẹ́ kíkì wó sí ó ti wó síbẹ̀. Gbogbo ibi tá a pè lọ́nà ọ̀nà níta rárá. Sẹ́nẹ́tọ̀ Adeleke la gbọ́lá fún. Nurudeen la fi so lórí. Ọmọ Adeleke ní gómìnà. All right, thank you so much for being there. If you are just tuning in, you are listening to our Stewardship coming to you from an array of so many stations, but we are actually at the OSBC, that's Osun State Broadcasting Corporation. That's where the program is actually originating from. Now, let's move on to some other questions we have for our guests today. I'm returning to the Honorable Commissioner for Commerce and Industry, Reverend Bumi Janyo. Let's talk about revenue generation. Revenue generation remains a critical focus for any government. What innovative strategies has the Ministry of Commerce and Industry introduced to boost internally generated revenue in Osun State, and how are these strategies impacting the state's financial standing? The first thing that you do as a people's government is to create an enabling environment. If you don't create an enabling environment, there's no way you can generate revenue. You should not take revenue generation as your first priority, but create the enabling environment. And that's what Mr. Governor did. When he came in, he created an enabling environment, and he has been yielding results. If you look at the data, the IGR that we met on ground is now it has doubled because of creating an enabling environment for the business individual, business people, and they are happy in actually supporting government in this respect. Inti mo sọ ni pé tí ẹ bá sọ yí pé kí ni à ń ṣe tí
okòwò ṣe ń rú gọ́gọ́ ṣé kí là ń ṣe níta ń ṣe tí gómìnà ń ṣe tó kọ́kọ́ ṣe ni pé ó jẹ́ kí ìgbé ayé àwọn tí wọ́n ń ṣe okòwò kó kọ́kọ́ rọrùn torí tí ò bá sí rọrùn o lè sọ pé o fẹ́ jẹ́ kí ọrọ̀ ajé kó rú gọ́gọ́. Gómìnà kọ́kọ́ jẹ́ kí ìgbé ayé àwọn tó ń ṣe okòwò kó kọ́kọ́ rọrùn náà ǹlẹ́ fi rí i pé bí ìjọba ṣe ń pa owó wọlé ó ti lé sí ní ìrọ̀rùn dẹni kì í ṣe pé wọ́n mú ẹnikẹ́ni ní kànpá ìrọ̀rùn ní inú wọn dùn ẹ rí i pé ní Ọ̀ṣun state lénìí ibi ìgbafẹ́ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ó ti pọ̀ sí kì í ṣe pé ìgbà tí àwọn kan ó lọ lọ́jọ́ wọ́n délé iṣẹ́ wọ́n débi iṣẹ́ wá sọ̀sùn lọ́jọ́ Tuesday wọ́n lọ lọ́jọ́ Thursday gbogbo àwa tá a ń ṣe tá a wà nù ìjọba Ọ̀ṣun là ń gbé Ọ̀ṣun náà ti bí wa owó Ọ̀ṣun ló ń gbé ẹ rí yàtọ̀ òun ló jẹ́ kí inú ẹ rí pé ọdún tá a ṣe tó kọjá yìí ó yàtọ̀ ní gbogbo ọdún gbogbo inú àwọn èèyàn ń dùn kò sí mo gún ọ mi ò gún ọ nítorí pé ọrọ̀ ajé Ọ̀ṣun ó ti rú gọ́gọ́ sí. tó ẹ ṣeun ọ̀rẹ́bù fún ọ̀rọ̀ iléeṣẹ́ okòwò òǹdásílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun referend Omijẹyọ lẹ́sẹ̀ gbọ́tàn yìí wọ́n gbé ọ̀rọ̀ mi ìbéèrè mi yòókù tí mo ní lọ sọ́dọ̀ abẹnugan ilé asòfin ìpínlẹ̀ yìí right honourable Adéwálé Ẹgbẹ́dùn lórí ọ̀rọ̀ àríwísí àwọn igun kan tí wọ́n pera wọn ní mastermind wọ́n ní ọ̀rọ̀ owó náà ilé asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi máa tútù tó lọ lọ́wọ́ ní ilégbé àwọn asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun bó lọ̀rọ̀ ń ṣe rí àwọn alátakò wọn tó fi léde wọn ní ṣe ni owó tí ń yà sọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ni wọ́n yà appropriate ẹ̀ wọ́n ìpẹ́ ẹ̀kẹ́ lù kí wọ́n fẹnu ọ̀rọ̀ jóná kò tó rí pé wọ́n tó ti ṣàpèjúwe pé bílíọ̀nù méjìdínlógójì náírà 30 bílíọ̀nù náírà wọn ní àlùwò tí ń yà sọ́fíìsì gómìnà bẹ́ẹ̀ ni wọ́n ṣàfihàn pé bílíọ̀nù kan náírà ni wọ́n fi ra sátáláìtì àwọn àríwísí lọ́dọ̀ àwọn alátakò rèé gbogbo èèyàn bá tọ́jú gbé ọlọ́run náà tó abẹnugan bó lọ́rọ̀ ń ṣe rí. ẹ ṣe olóòtú question tẹ ẹbí mi ò lágbára díẹ̀ mo ti máa ń try láti máa lọ síbẹ̀ rárá torí mo like critics àwọn tó máa ń I belong to a club Osogbo tennis club and we have a man a very popular man an able man kì í ṣe ọmọ Ọ̀ṣun rárá what he does is to criticize a lot of people ní issue pẹ̀lú ẹ̀bọ̀ mi ò ní issue tẹ́ bá wọ funfun á béèrè question lọ́wọ́ yìí kí ló dé tẹ́ wọ funfun wáyé tí ó ṣe jẹ́ dúdú tẹ́ bá tún wọ dúdú yóò tún bí pé kí ló dé tẹ́ wá wọ dúdú lónìí Monday wáyé tí ó jẹ́ funfun àwọn èèyàn kan wà báyìí á dá wọn bẹ́ẹ̀ ni èmi ò ní problem pẹ̀lú wọn tó ìdàgbàsókè ọmọ ẹ̀dá àníìdì irú wọn but on this particular case we have professional blackmailers they are naturally blackmailers just 3 or 4 days ago mo wà ní ilé mi torí aṣírí èmi gbé ìlú mi ni mo gbé and I met a man ó kí mi dáadáa mo pàdé lọ́dọ̀ ọba mi ó kí mi dáadáa èmi náà kí dáadáa ìgbà tí mo wá kí dáadáa tán wá ní ṣé mi ìmọ̀ mo ní àmọ́ mọ̀ náà 3-4 years ago mo ti mọ̀ pẹ̀lú ọba mi tó mo mọ̀ dáadáa ẹni tí ó mọ̀ tí yóò tí ó ṣe bí kékeré mi ó wá ní mi ìmọ̀ mo ní mo mọ̀ ó ní òun sì fẹ́ràn mi o pé kí n má gbogbo tí òun kọ́ ń pa mi o kò yé mi mo ní kí ló ń kọ́ ń pa mi ó ṣàmì kí n má wo òun fẹ́ràn mi dáadáa òkè nìkan kí nìkan afẹ́ṣe aṣíde ọjọ́ kejì fúnra mi mo tún invite ẹ̀ pé ó wà lẹ́yìn ìgbà tó lọ tán mo wá sọ fún CPS mi pé kí máa yí ohun tó ń sọ òye mi ló bá ní ó ṣe mi rí fídíò tó ń lọ ni pé máa yẹn ló ṣe fídíò yẹn mo ti mọ máa yí 4 years ago kí n tiẹ̀ tó di speaker àti kí n tiẹ̀ tó dé ilé ìgbìmọ̀ asòfin ibi tí ó wá kọ sínú tí mo rí inú fídíò yẹn ni pé wọ́n àlẹ́jì pé ní House of Assembly àná 2 billion ní láàrin ọdún kan ní 2024 mo wá ní àwọn blackmailers òótọ́ iṣẹ́ wọn ni but they are not smart at it see there is what we call wisdom tí n bá ní ní tí mo fẹ́ máa ṣe ní kí n máa kọ petition there are some petitions you will write with facts and figures fún our waiting tó jẹ́ pé in fact àwọn tó ń gbọ́ ní ìgboro wọn á rí i pé ẹni ní kinní
but there are some petitions tẹ́ ẹ kọ tí ó wà watery in the sense that okay wọ́n ní mo ná 2 billion naira ní 2024 gbogbo budget wa ní 2024 ní House of Assembly was 3,158 million gbogbo budget wa ní o total recurrent expenditure wa okay yeah total recurrent expenditure wa ní 2024 ó jẹ́ 2.6 billion total recurrent pé àgbùdọ̀ má san owó oṣù òṣìṣẹ́ ní owó kìíní ní tá a ti ń ṣe tẹ́lẹ̀ ní ìṣòwò tẹ́lẹ̀ speaker lè ná àbọ̀mọ́lẹ́bí máa ṣòfin lè ná then capital expenditure wa wá jẹ́ 686 million so tẹ́nìkan bá wà láàánú 2 billion ẹ dákun bí láti rí ṣáà náwó out of our budgetary allocation ni so kò wá wétí kò mọ́pọ́lọ́ wá kì í ṣe tó yẹ kí èmi speaker kí n má ní mò ń respond sí so tó jẹ́ kí n avoid wọn nìyẹn pé wẹ́ professional blackmailer ni wọ́n tí wọ́n fẹ́ ni pé yábọ̀ kí n pè wọ́n kí n fún wọn lówó kò ní ṣẹlẹ̀ lásìkò tèmi but ìjọ tán bá mú èyí tó jẹ́ fact and figures wá à á respond sí wọn á dá wọn lóhùn ẹ ṣé mo dúpẹ́. All right, let me return to Mr. Speaker. We have this accusation that the Osun State House of Assembly is a rubber stamp for the executive branch of government under Governor Ademola Nuruddin Adeleke. Now, how do you respond to these claims, and can you cite instances where the Assembly has exercised independent scrutiny or taken positions contrary to the executive? Thank you so much for this. We've had issues in the past to go against what the executive, does. There was a time the executive engaged the staff auditor. There was a woman that came. Of course, the executive gave her a contract, but I got a call from I think one of the senior staff at the University of Osun, and they told us the woman has been she was acting as the judge and the jury. Like you see, when you work, your job is just to audit, investigate, and once you find someone, I think the best thing to do is just to put a red flag on the suspect. Well, in our own case, she was the judge and the jury, and we invited her to the House of Assembly and we suspended her. That's against the wish of the executive. We did that, and the workers were so happy. They were celebrating us. We've done a lot of things in the past. Immediately I became the speaker, I had to appoint a permanent secretary, which of course the executive. Let me shock you. When I was aspiring to become the Speaker of Osun State, one beautiful evening, I was of course a young man aspiring to become the Speaker. I was eager, lobbying and doing all that. And my governor called me and he said, Egbedu, I will never influence any of your decisions. Until date, he never did. Till date, I make my decisions. Because I have my name to protect. It's my name. Either you like it or not, of course I have a boss, I have a principal, I have my governor. But in time will come, I will give account of everything I did when I was at the assembly. So we've been having it well with the governor. We have no reason to contradict what they are doing. So far they follow the rule of law. So thank you. Bẹ́ẹ̀ni káàbọ̀ padà látọ̀dọ̀ abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Right Honourable Adéwálé Ẹgbẹ́dùn. Ìbéèrè mi yóò padà sọ́dọ̀ kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlàràlú lóyè Olúọmọ Kọ́lápọ̀ Álímì. Ọ̀rọ̀ yóò bá ọ̀rọ̀ Ṣẹ́gun Olówókéré lẹ́ni tí wọ́n ti dájọ́ pé kí wọ́n yẹgi fún Tílédùà láti pàṣẹ ojú àánú eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Nuruddin Jackson Adémọ́lá Adeleke tí wọ́n bojú àánú wọn àti àwọn èèyàn 43 míì. Àríwísí àwọn aráàlú ni pé ṣe ni ní pápá jùlọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n ní ṣe ni ìjọba ẹgbẹ́ òṣèlú alábùradà lákò ètò ìdìbò
síléeṣẹ́ gómìnà 2026 ń kàkún gbàgbà wọ́n lójú náà ti máa gbáradì ní a fi ń yọ àwọn tí wọ́n jẹ́ igilangọ wọn ni ń dọ́gbọ́n yọ wọn kúrò lọ́gbà tó rọ̀ wá ni wọ́n ní kì í ṣe pé ojú àánú kankan ni wọ́n lékele kí òtòrí ọlọ́run tẹ̀lé màálù pé ti kálukú ọ̀jẹ̀ ni wá. ẹ ṣe atọ́kùn àkọ́kọ́ náà gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé ìjọba wa a fẹ́ kí àwọn èèyàn máa sọ nǹkan tá à ń pè ní constructive criticism tí ìjọba bá kù sí ó dẹ̀ jẹ́ ọ̀kan pàtàkì nínú nǹkan tó ń jẹ́ kí ìjọba tiwantiwa máa jẹ́ ìjọba tiwantiwa ṣùgbọ́n kù kì í ṣe wípé kéèyàn kàn gbé irọ́ kó wa nà pa ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀ ní kókó dáhùn ní sanpinnu kó tó wá di pé màá tẹ̀síwájú ẹni tó bá fi ọkàn bá lọ a rí i pé ọ̀rọ̀ olówó òkèèrè yìí kò ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun gan ló ti bẹ̀rẹ̀ àwọn kan bloggers kan ni wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde wọ́n dẹ̀ tẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé títí tó fi dé ọ̀dọ̀ gómìnà àkọ́kọ́ nìyẹn èkejì ni pé láti ọgbà ẹ̀wọ̀n gan àwọn gan ní agbára láti wo àwọn ẹlẹ́wọ̀n tó ń ṣe dáadáa ọ̀nà kejì nu ọ̀nà kẹta ni pé gómìnà fúnra rẹ̀ ó lágbára bóyá ń ṣayẹyẹ ni tàbí ń ṣe kankan ni láti dáríjì àwọn ẹlẹ́wọ̀n ọ̀nà kẹrin pé àwọn tó jẹ́ olórí adájọ́ wọn ní agbára rẹ̀ eléyìí tí olówó òkèrè yìí ara àwọn tó jẹ́ bloggers tó dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ ìfowópamọ́ APC gan mo rí lórí platform wọn àná kọ́kọ́ gbé tí wọ́n sọ pé kí gómìnà síjú àánú wo ẹnìkan ló gbá díẹ̀ o náà ṣe pé ìgbà tí ọ̀rọ̀ yìí déjì dé ọ̀dọ̀ gómìnà ọ̀kàdédé jókòó nínú yàrá rẹ̀ kó sọ pé yá wọ́n lọ gbá díẹ̀ yá máa ń lọ rárá o gẹ́gẹ́ bí òfin ṣe là sílẹ̀ gómìnà pa àṣẹ sọ ẹyẹ àwọn nǹkan yìí wò wọ́n dẹ̀ yẹ̀ wò wọ́n rí i pé ó ti wà àwọn ilé ọgbà ẹ̀wọ̀n àtúnṣe gangan àwọn gangan ti ń rẹkọmẹ́ǹdì ẹni gẹ́gẹ́ bí inú àwọn tó yẹ kí wọ́n dá sílẹ̀ nítorí pé ó ti wà ńbẹ̀ ó ti rí i pé wọ́n pè ní ọgbà àtúnṣe wọ́n rí nǹkan tí ẹ̀sùn tí wọ́n fi kàn án wọ́n rí ìwà tó ń hù ńbẹ̀ ó ti ń lọ iléèwé ńbẹ̀ ó ti ṣe oríṣiríṣi so wọ́n wá kó irú wọn jọ mo sọ pé àmẹ́rin péré ló wà ńbẹ̀ nítorí pé nínú ọ̀rọ̀ lówó kéré yẹn tá a bá ti ní fi pọ̀ bọ̀yọ̀ kó ń ṣe lówó kéré nìkan ló wà ńbẹ̀ tó bá jẹ́ pé àwa fọlówó kéré nìkan lẹ̀ tá a fa àwọn yòókù lẹ̀ àtúntì ṣe nǹkan tí ò dáa so àwọn mẹ́rin péré ló wà lórí pé ẹ lọ pa wọ́n àwọn yòókù bí kan jẹ gbèsè kéékèèké bí kan fi àwọn nǹkan kan kàn wọ́n ìjọba wa gbé ìgbìmọ̀ kalẹ̀ ìgbìmọ̀ tó fi dẹ̀ fún lágbára rẹ̀ níbi tí àwọn amòfin pọ̀ sí tó dẹ̀ tún ní àwọn tí wọ́n wà ní iléeṣẹ́ ọgbà àtúnṣe tí wọ́n ń ṣiṣẹ́ àwọn ni wọ́n ṣe ìgbésẹ̀ yìí kò sọ̀rọ̀ òṣèlú ńlẹ̀ kúndẹ̀ ń ṣe gbogbo nǹkan ní ká máa fi ọ̀rọ̀ òṣèlú bọ̀ mo fẹ́ rọ àwọn èèyàn wa tí wọ́n jẹ́ alátakò àwọn olóṣèlú ni gbogbo wa ṣùgbọ́n àwọn kankan mẹ́ tó jẹ́ pé ó máa ní limit jẹ́ kí gbogbo wa náà kí ká fi gáàpù sí eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ òṣèlú bódẹ̀ bí wọ́n dẹ̀ ṣe ìdígbìmọ̀ yẹn gbé wá òní gómìnà fi ọwọ́ sí àwọn tó máa ń kí ọ̀rọ̀ òṣèlú gbọ́ àwọn àna ọlọ́run. All right, let me just stay with you, Honorable Commissioner for Information. This public perception of clemency, while some commend the governor's action as a show of compassion and justice, other people are questioning its timing and the criteria. Can you clarify or just make mention of how you will want to address concerns regarding potential politicization of clemency powers? Well, on the issue of prerogatives of mercy, there is nothing like a politics there. Anybody who monitored the space will agree with me that this issue did not emanate from the state. It emanated from bloggers outside the state, and everybody, as at that time, wanted to know what actually happened when it was alleged that somebody stole fowl and was asked to be hanged. Everybody all over. This is something that the people like our referee said, Penvalana, make comment on. The Federal Ministry of Justice all over the world, they wanted to know, and these people call on the governor to act. And as a responsible government, the governor acted. The governor did not acted unilaterally. The governor acted according to the law. He has the Attorney General
to constitute the prerogative of mercy committee and look into the issue holistically, and the committee came up. So where is the issue of politics there, my brother? But it is quite unfortunate that in Nigeria you see some people just want to make politics out of everything. The right honourable speaker has spoken about blackmail. When you are talking about that, that's still blackmail. Even the case of Olowokere, the judge that gave the judgment actually recommended in the same judgment for that after 10 years, please consult, go to the government for prerogative of mercy. So are you saying the judge has been playing politics 10 years ago? Are you saying that Adeleke was the governor 10 years ago? So what are we saying? You understand it? So at least we should remove, with utmost respect to them, as much as possible, we can carry out our function as opposition, but we should be reasonable and not politicize everything. Politicization of this thing is in fact is a wicked act to those people that have suffered and have benefited from this thing, and to their family. It's wickedness, act of wickedness. Just put yourself in the same position. And I want to repeat, if the judge who actually gave the judgment 10 years ago could put it in his judgment, you could see that even the judge was also compassionate. So where is the element of politics? There's nothing like that. Our governor do not need to do politics in that kind of situation before he wins the heart of the people. The governor that is paying salary regularly, as at when due, he has started implementing the minimum wage, which other state has not implemented. Infrastructure is all over. Everybody is looking at it. It's empowering the people, the cooperative society. They are fantastic. The governor that has registered all the pensioners in the health insurance scheme, and they are enjoying it. The governor that has registered people with disability in the health insurance scheme, and they are enjoying it. Why would there's such a governor to go and do politics with issues that related to criminality? There is no element of a politics there, and those people who the committee, the prerogative of mercy committee, who carry out the job, they did it diligently with all professionalism. Honorable Commissioner, you see, aside the clemency granted to these beneficiaries, what else? Talking about reintegration of these beneficiaries back into the society, is there anything government is doing in this regard? Well, the correctional service is different from the olden days. Some of them that has actually acquired one skill or the other, and the government will see what to do with them. The government is not a Father Christmas. If you say because you have been convicted one way or the other, you should be reintegrated into the society and should be given money just freely like that, everyone continues to commit crime. But there are some that have upgraded their skill and they will need one assistance or the other. That's why we have the Ministry of Cooperative there and Empowerment. We equally have this Honorable Commissioner for Commerce. We all work together. Those of them who, after thorough check, that we know that yes, the government could assist in this kind of area, then they will be assisted. But apart on that one, that's Olowokere was at the prayer on Thursday. Was it not on Thursday? Yes, it was on Thursday. And our referred Baba Oni donated ransom to him to rehabilitate him. Likewise from other people. You understand it? So such people who have actually remorse, they have shown remorse, and they have upgraded, they have changed totally. The government will not just abandon them. So ẹ ṣeun kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlàrá lọ́yẹ̀ olúọmọ kọ́lápọ̀ alimi ohun ọ̀lẹ́gbọ́tàn ìbéèrè tí a béèrè gbẹ̀yìn kó tó di pé a sì ojú òpó lẹ̀ ọ̀dọ̀ abẹnugan ilé asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun right honourable Adéwálé Ẹgbẹ́dùn ọ̀dọ̀ wọn ìbéèrè wọn lọ àtúntò tí ń lọ lọ́wọ́ nílẹ̀gbẹ́ àwọn asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ní àyè tó wà lábẹ́rẹ́ ibo ní sẹ́dẹ̀ dúró àwọn kan ṣe awuyewuye wọn ní wọn lè gbà àwọn agbẹ́sàsí àwọn kọngílá wọn ni ajìyàn lẹ́gbẹ̀lẹ́mùkú gbèsè ibo lọ̀rọ̀ dé dúró mẹ́. ẹ ṣeun olóòtú òótọ́ tún yẹn tí n bá tún nínú ìgbọ́ yẹn náà rí irọ́ mo tún pa a gbọ́ oríṣiríṣi tí wọ́n sọ. Mo sọ lẹ́ẹ̀kan nígbà tí a bẹ̀rẹ̀ ètò pé ẹ̀ka mẹ́ta níṣẹ́ wa pín sí ní House of Assembly. Àkọ́kọ́ oversight, representation àti lawmaking.
kì í ṣiṣẹ́ wa ni láti give contract àìṣe project àìkọ́lé àìralẹ̀ àníṣe oversight àlelọ inspect ti quarters tó ń sọ ìgbà tá a dé sí House of Assembly we met a dilapidated buildings complete. In fact, you need to see we have the videos. Táwọn èèyàn ló gbé bí rí níta wá discover ni pé tí àwọn honourable tuntun bá ti wọlé wọ́n máa ń fún wọn ní owó láti ṣe renovation ni wọ́n à ní ṣe most of them ó fowó yẹn jẹun ni wọ́n á sì ṣe so ilé yẹn ti bàjẹ́ ló jẹ́ kó bàjẹ́ báyìí ok níta afẹ́ nì so we held a meeting with the executive ok afẹ́ kan ṣe pé see this thing will outlive us àwa ó ṣèwà tó tọ́ à ń lọ ọdún mẹ́rin ni ọdún mẹ́jọ ni tá a bá lọ tán afẹ́ntí wọ́n sì máa rí tún nígbà tí wa a ṣe báyìí tẹ́ bá rí complex House of Assembly wa is one of the best in Southwest. You can check this please. Complex House of Assembly wa is one of the best in Southwest, if not the most beautiful in Southwest. Bóyá Lagos State ló sì tún fẹ́ súnmọ́ ayé bàbá wọnyí lọ́lá ni wọ́n kọ̀ tó àwa náà ń wá record okay láyé ìgbà tí wa o àfẹ́ báyìí á dẹ̀ tẹ́ ń dẹ̀ fún gọ́vnọ̀ wa wọ́n dẹ̀ promise wa wọ́n dẹ̀ ní ó dà káwọn works kan handle wọ́n dẹ̀ ṣe lọ́wọ́ we have our priorities yẹ́rì àwọn olóyìnbó máa ń pè nǹkan ní scale of preference ni pé ẹ̀ẹ́kọ́ gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe ìkànjẹ́ top priority gọ́vnọ̀ tó ń ṣe ọ̀nà 100 billion tó ń ṣe kínní ó yẹ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan ló létò so wọ́n ṣe díẹ̀ fún wa ni a bínú a sì kánjú kò sí pa ajẹ́ nìkan lówó ajẹ́ kínní lówó lóòótọ́ nígbà kan mo gbọ́ tí àwọn kan sọ pé wọ́n jẹ́ àwọn lówó mo pe PS Works ó dẹ̀ jẹ́ kó yé mi pé mo rò kán gbé fún service provider so service provider yẹn iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ tó bá ti release owó ní kó ṣiṣẹ́ ó yá ṣe báyìí ni but òun pẹ̀lú pé bóyá òun kánjú wà anxious láti ṣe kínní òun gba ilé láwìn gba ilé láwìn àdè ti stop ẹ̀ àrùn oníṣẹ́ láti gbà láwìn àwádùn ò kánjú but à ń fẹ́ ohun tí ó ṣe é tí ó dùn wò wọ́n pé ìgbà tíjọba bá parí ẹ̀ fún wa gan gbogbo ẹ̀yin oníwèé ìròyìn lẹ́wàá bẹ̀lẹ̀ yín náà rí i pé owó ti ká dúró. All right. Tayo, before we throw our lines open, let me quickly return to the Honorable Commissioner for Commerce and Industry, Reverend Bumin Jenyo. Let's quickly talk about trade fairs and how it impacts commerce growth. Trade fairs are often touted as, vital tools for promoting local businesses and stimulating commerce. Honorable Commissioner, can you tell us about the role trade fairs have played in Osun State's economic activities and any plans to expand their scope and reach to further boost commerce in the state? Thank you, Presenter. The trade fair that we've executed in Osun recently has promoted one product per local government, which each local government came to display what is their area of competency, and that's we showcase their product to the whole world, and it has actually helped this local government to see investors having interest in their local government and promoting those area of competency. Take for example, we have some local government that they specialize in rice production, in yam production, in plantain production, and that will take me to the establishment of a special agro-processing zone at Osun, which is collaboration between the state government and the federal government. At the moment as I speak, that trade fair gave opportunity for us to have the establishment of this special agro-processing zone at Osun. As we speak, it has been completed. It's just for the processing machineries to be supplied, and this is kudos to the
governor of the state. Also, we have an established special economic zone at Otagire in Ede, which is a venture of federal government, which government have provided, Osun State government have provided 200 hectares of land for the. In fact, the gatehouse have been completed. The road network is what is on for 2025. All this is boosting. And for your information, the last trade fair that we did, with the Chamber of Commerce, Osun State Chamber of Commerce, pleaded with the governor that the trade fair complex that they used to have as a permanent site had been sold to a private investor by the previous government. And for your information, the governor gave them, he promised them that day that he's going to give them a new site for trade fair. For your information, the governor has approved a site for them in the free trade zone immediately, and they will start work on it this January by the grace of God. All these are promoting the economic activities of the, and you can see, like I mentioned earlier on, the resuscitation of the free trade zone. You will be asking me those 8 investors that I said we've actually approved. That they are all going to establish their industry at the free trade zone, which has been abandoned for 12 years, and Mr. Governor have resuscitated. By the grace of God, this 2025 is going to be a year of transformation in our industrial sector. Then mo sọ ní ẹjẹ ń sọ Yorùbá àti ń sọ láti ẹ̀ka tá a sọ Yorùbá ẹ̀ ní pé ní nígbà tí ìjọba ọlọ́lá wa gómìnà Adémọ́lá Adeleke dé, in tí wọ́n ṣe ní pé wọ́n fẹ́ kí ọrọ̀ ajé Ọ̀ṣun kúrú gógó sí i. Wọ́n dẹ̀ rí pé òṣìṣẹ́ nìkan ni ọrọ̀ ajé wa gbẹ̀mí lé tẹ́lẹ̀, wọ́n á fẹ́ kí ìdáṣẹ́sílẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé kó wá bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n kọ́kọ́ gún nǹkan tó ń pè ní ìlànà industrial development policy. Wọ́n kọ́ mú kalẹ̀ pé tí èèyàn bá wo àwọn onígbàgbọ́ wọ́n máa ka Bíbélì, àwọn mùsùlùmí wọ́n máa ka Kùránì. Ìlànà nìyẹn. Gómìnà ṣe ó ní ká lọ ṣe èyí tí wọ́n ń pè ní industrial development policy, tí ó jẹ́ bí Bible ìlànà bí a ṣe ṣe ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun ló bí ìpàtẹ tí àwọn olóògbé ń pè summit, industrial investment summit tá a ṣe tó kọjá, tó jẹ́ ipò rẹ̀ tí wàá mú ó ti wá sòṣè rere tí rọ́pọ̀lọpọ̀ sọ pé tí wọ́n bá ti sọ pé wọ́n ṣe summit báyìí o, ẹ rí i pé mo gómìnà náà mi káàkiri àgbáyé, mo lọ káàkiri, àwa ṣe summit yẹn, gbogbo wọn wá káàkiri àgbáyé ní September tó kọjá. Ó ti wá bí ọ̀pọ̀lọpọ̀ ní ẹ bọ́jẹ́ máa ń ṣe nìyẹn. Wọ́n bá ti ṣe, wọ́n bá ti pé wọ́n á pè pàjẹ́, wọ́n kàn fi ń powó, wọ́n bá yẹ ti powó ní pọ́npọ́. Rárá o, gómìnà ò ṣe ní powó pọ́npọ́. Bá a ṣe industrial summit yẹn, tá a ṣe pàtẹ yẹn, tí gbogbo àwọn olókoòwò káàkiri àgbáyé wá. Mo fẹ́ sọ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pé àwọn 15 ni wọ́n ti farahàn pé wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀. Nínú àwọn 15 yìí, ẹ̀wọ̀n pa àwọn ìlànà kan náà tó máa ń wà pé a lè gbọ́dọ̀ máa sọ pé onírúurú wí, a tún ṣe àyẹ̀wò wọn fínífíní. Ẹni tó lóun gba Amẹ́ríkà ló ti fẹ́ wá, àwádìí ẹ̀. Ẹni tó sọ pé Europe ló ti wá, àwádìí ẹ̀. Nínú àwọn 15 tó láwọn fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀, 8 ni gómìnà ti fọwọ́ sí tí wọ́n máa bẹ̀rẹ̀ ní oṣù kìíní ọdún tá a bẹ̀rẹ̀ tá a wọnú ẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọrọ̀ ajé wa ó ti rú gọ́gọ́. Tẹ́ bá rí ọdún tá a ṣe kọjá yìí, ẹ rí i pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ṣe irúṣẹ́ ọdún bẹ́ẹ̀, torí pé gbogbo ẹ̀ ń sọ kútú wọ̀wọ̀ ní káàkiri local government ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ fún gómìnà wa tó jẹ́ pé ẹlẹ́yin ìlú àánú ni, tó jẹ́ pé àsìkò rẹ̀ ó ń dùn, ó sì ń dára. tó ẹ ṣeun Reverend Bùnmijẹ́yọ̀ lẹ́yìn tí wọ́n jẹ́ kọmíṣánná fọ́rọ̀ iléeṣẹ́ ó ìdásílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ńlẹ́sẹ̀sẹ̀ gbọ́tàn. A fi àsìkò yìí kéde ìfarahàn
ẹni tó jẹ́ olóyè òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun comrade Arápásòpó wọ́n ti wọ ilé agbára bó ti ẹ̀ pa àkókò àpapàmọ́ ṣùgbọ́n á bí ẹni béèrè kan àbó mi torí pé kò tó nǹkan ní sọ ní dáhùn bí ọwọ́ ikú bá ṣe mọ́ náà ní sí fi bọ́jú bàbá wa ẹ̀kẹ́ ara lé wọ́n mọ̀ pé ẹ wà lórí ètò. ẹ̀yin ìyá mi bàbá mi nílé ẹ káàárọ̀. ẹ ṣeun ní sókè náà ni níta bí kò jọrọ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ àjọṣepọ̀ yìí là pẹ̀lú ìjọba eléyìí tí sẹ́nẹ́tọ̀ Nurudeen Aṣíwájú Adeleke eléyìí tí wọ́n ti kọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun àjọṣepọ̀ yìí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹ̀ka aláṣẹ gbọ́dọ̀ jùlọ gómìnà kẹ́kọ̀ọ́ gbogbo ṣé kìí ṣe pé wọ́n torí yín bàpà bẹ́ẹ̀ lẹ torí àwọn òṣìṣẹ́ bàpò tájọṣepọ̀ ń fi lọ tálàfíà sí ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun. ẹ ṣe olóòtú ọ̀rọ̀ wa nípínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọpẹ́ ni ọ̀rọ̀ wa gbà ẹ bá ń gbọ́ kò ṣẹlẹ̀ rí òun ni gbogbo tí à ń rí nípínlẹ̀ Ọ̀ṣun àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Aṣíwájú àwọn là ń pè ní tọ́kàndù àdúpẹ́ lọ́wọ́ wọn torí nígbà ìpolongo ìbò oríṣiríṣi ni gómìnà sọ ṣùgbọ́n àtìgbà tí wọ́n ti dé ni gómìnà ti ń pa ẹ̀rín sí ẹ̀kẹ́ òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀ṣun ẹ jẹ́ ẹni kí n ṣàwò ẹ rí i pé owó tí à ń pè ní sálárì sísan ni owó àjẹ́lẹ̀ tí àwọn ìjọba àná tí wọ́n jẹ́lẹ̀ gómìnà ń san déédéé gẹ́gẹ́ bí àdéhùn wa ẹ tún rí i pé ọ̀rọ̀ promotion àwọn èèyàn wa ó ń lọ ní sẹpẹ́sẹpẹ́ tí ò ní ìdádúró àtúndúpẹ́ lọ́wọ́ gómìnà wa ẹ tún rí i pé gómìnà tún ṣe bẹ̀bẹ̀ láìpẹ́ yìí ìyẹn tí à ń pè ní minimum wage kò ṣẹlẹ̀ rí o ìpínlẹ̀ Ọ̀ṣun wa jẹ́ èyí tí gbogbo ìpínlẹ̀ pátápátá tí wọ́n fi ń ṣe àpèjúwe 75,000 nìkan kọ́ ni gómìnà fún wa ó tún gbé pélé lórí àti à ń pè ní 75,554 naira 28 kọ́bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ rí i pé ìjọba àpapọ̀ gan wọn sanrú ẹ̀ ká máa sọ pé àwọn ìjọba yòókù ní South West tí ẹ bá bọ́ sórí tébù yẹn tí ẹ bá wọ̀ ẹ́ rí i pé òkè téńté nípínlẹ̀ Ọ̀ṣun wa inú mi dùn láti sọ ilé a wà ní Imo níbi December last year tí a ń discuss gbogbo àwa tí a jẹ́ INSC chairman ní Nàìjíríà àti national president wa ibẹ̀ ni Àjàyírò ti sọ̀rọ̀ pé Ọ̀ṣun báwo lẹ ṣe pẹ̀lú Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o àsìkò tiwa àsìkò ti gómìnà wa Adémọ́lá Jackson Nurudeen Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ nígbà tí a máa yẹ̀ wò láàrin gbogbo ìpínlẹ̀ pátá ní Nàìjíríà a rí pé Ọ̀ṣun wà ní àárín 1 to 3 ní gbogbo state tí a ní Nàìjíríà ẹni pé tiwa tọ́pẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun kì í ṣe bóyá kan yòǹbo àbí a kàn dúpẹ́ lọ́wọ́ gómìnà wọ́n ní yínníyínní kẹ́ni o tún ṣe mí ni Oliver Twist làwọn a máa bẹ̀rẹ̀ sí ni ṣùgbọ́n a gbọ́dọ̀ dúpẹ́ torí pé n tí bàbá yìí ń ṣe ó jọ wá lójú àwọn pensioners wa ẹ̀rìn pé wọ́n ń gba owó wọn tí ò ní wàhálà tí ò ní ìdààmú nínú àmọ́ bó ṣe rí ńgbà kan àmọ́ bó ṣe rí nísìn so ẹni tó bá ti ṣe nínú bíbélì gan ẹ̀rìn pé òun Ọlọ́run gan ọpẹ́ ló fẹ́ Ọlọ́run gangan fúnra rẹ̀ ó ní ọpẹ́ ni tí ẹ bá ti dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe nǹkan ẹ̀ ń wú ẹni ẹ lórí ẹ tún sọ fẹ́ ni ẹ pé kó tún ṣe dáadáa sí ni àwa ń fi eléyìí rọ gómìnà wa pé kán jọ̀ kán mọ̀ dáwọ́ kíní ìdúró torí pé inú wa ń dùn ni ẹ wo kérésì tó lọ òṣìṣẹ́ tó kéré jù ó lè afford ní tá à ń pè ní adìyẹ fún òun àti ìdílé ẹ̀ láti pàjẹ́ fún ọdún kò sí ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ Ọ̀ṣun àti àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ̀yìntì tínú wọn ò dùn láti ṣe ọdún gbogbo aláṣọ ọdún ayọ̀ adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú gómìnà yìí lọ́lọ́run fún wa adẹ̀ ń gbàládùra pé kí Ọlọ́run má dá ọwọ́ eléyìí dúró àwa ti sọ ọ́ àdẹ̀kó sápò àdúró gbẹ̀ngbẹ̀ng lẹ́yìn gómìnà wa ọlálàjùlọ wa sẹ́nitọ́ Dr. Adémọ́lá Jackson Nurudeen Adeleke àwọn iṣẹ́ ìjọba ti sọ pé a ti dúró tì wọ́n láti ṣe ẹlẹ́ẹ̀kejì nípínlẹ̀ Ọ̀ṣun ó ìkùkù díẹ̀ torí a máa make it official láti lè sọ eléyìí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. kó tó di pé ń tẹ̀lé láti àtòpọ̀ sí ọ̀dọ̀ onífún ìfẹ́tì lára àwọn àtẹ̀jíṣẹ́ eléyìí tí ń dọ́dọ̀ wá látọ̀dọ̀ Lálẹ́kan Badmus ó ló ń gbóṣùbà fún olórí ẹgbẹ́ òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun kọ́mí Christopher Arápásòpó ó ní fún àjọṣepọ̀ tó lọ́rìn àti iṣẹ́ amárawú ni fáwọn ìṣẹ́ ilé tí gómìnà sẹ́nitọ̀ Nurudeen Adémọ́lá Adeleke tó gòlé etí àtúbọ̀ èkó tó di pé ń lọ sọ́dọ̀ kọmíṣánná fọ́rọ̀ ètò ìjàkadì pàmò ẹgbà pé
iná ni ọ̀rọ̀ adébùrú oṣù ẹlẹ́gbẹ̀sẹ̀bù ní olóko tí wọ́n fi sanwó oṣù àáfù eléyìí tí gómìnà tó wà lọ́wọ́ lórí ìpínlẹ̀ Ọ̀ṣun ó lọ́kọ́ fọ́ kàn láti gba ọ̀gbẹ́ni tó ti kúrò ńbẹ̀ tẹ́pẹ́ kìíní àwọn ti fojú bo okùn sẹ́ni àwọn aláṣẹ nígbà òní gómìnà ọ̀yẹ̀jú ẹ̀ta bẹ́ẹ̀ ti bò gómìnà ni. olóòtú a ní àdéhùn pẹ̀lú gómìnà owó yìí pọ̀ ẹ rí i pé ìjọba aníkádúpẹ́ lọ́wọ́ ẹni tó rọ́ọ̀lù kò ṣe rọ́ọ̀lù èèyàn rọ́ọ̀lù àjọ ní àdéhùn bí wọ́n ṣe san àtìgbà tí gómìnà dẹ̀ bẹ̀rẹ̀ ní sísan gómìnà ò dáwọ́ ẹ̀dúró dì sí tó bá máa di January nísìn wọ́n á tún release mi. tọ́ ẹ ṣeun ẹjẹ́ sójú òpó lè ká máa fi ṣe alálàfíbọ̀ bá a bá ṣe ń gbà pé a tó máa sọ̀rọ̀ lọ ojú òpó tẹ́ pèsè ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun náà ní 0707-217-4497 lẹ́ẹ̀kan sí 0707-217-4497 or better still 0707-613. hello ẹnìkan tí wọ́n mẹ́rin 24 yeah. hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ kọ ibi tẹ́ ẹ ti ń pè wá o. Adébáyọ̀ ní láti Kírun. Adébáyọ̀ láti ìlú Kírun. Bẹ́ẹ̀ni. ìbéèrè yín àbẹ̀nitẹ́ kàn fẹ́ kí wọ́n ní. ìbéèrè méjì ni mo ní sà. wọ́n ń gbọ́ o. alákọ̀ọ́kọ́ ẹjọ́ kí ló fa sọ́dárì àwọn tíṣà tó wà lọ́dà ṣùgbẹ́ẹ̀bù tó fún mi wọ́n dìde díẹ̀. owó oṣù àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ àwọn tíṣà tó wà lọ́dà ṣùgbẹ́ẹ̀bù. tó wà lọ́dà ṣùgbẹ́ẹ̀bù wọ́n ló ń dìlé. ẹlẹ́kejì nípa ìmọ̀lẹ̀ club tó fẹ́ gbà. ìmọ̀lẹ̀ club. kí ló fà á tó fẹ́ mú kò ní oyè tó di ìmọ̀lẹ̀ because Ọ̀ṣun yìí ti lápẹ́ ẹ̀kọ́ ètò. ẹ ṣeun sálárì àwọn olùkọ́ tó wà ní ṣùgbẹ́ẹ̀bù. ẹ ṣe a kí ẹni tí wọ́n béèrè jẹ́ kí n kọ́kọ́ sọ process tí ìjọba fi ń san owó oṣù fún yín torí ẹnìkan náà ti sọ pé àwọn kan náà gúrùpù kan náà wà bóyá létò ìlera láǹgù kan ẹ̀ẹ̀kan ṣoṣo ni gómìnà máa ń fi ọwọ́ síwèé approval láti san owó oṣù fún gbogbo ẹ̀ka kí wọ́n dẹ̀ tó gbéwèé ìlọsọ́dọ̀ gómìnà wọn kì í yọ ẹ̀ka kankan sílẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe tán wọ́n á wá pín lẹ́lẹ́kajẹ̀ka bówó yẹn ó ṣe lọ síbi kọ̀ọ̀kan nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ ní pé ilé ìfowópamọ́ tí àwọn ẹ̀ka míì bá ń lò ńgbà míì ó máa ń jẹ́ kí ó lọ́lẹ̀ irú ti ṣùgbẹ́bù ń sìn nígbà tí wọ́n bá gbé owó yẹn dé ọ̀dọ̀ àwọn ṣùgbẹ́bù tó ń disburse ìgbà míì ń bẹ tó jẹ́ pé bóyá báǹkì tí wọ́n ń lò àti báǹkì tí wọ́n ti gbé owó yẹn ọ̀rọ̀ wọn lè mọ́ tètè yíra wọn tàbí platform tàbí kí network tàbí nǹkan kan ṣẹlẹ̀ eléyìí báyìí tá a sọ fún wa ní pé tẹ́ ẹ bá ti rí i pé àwọn kan rí sálárì tẹ́ ẹ bá ti tètè rí ti ẹ jẹ́ kí àwọn tó wà nígbàánu ìsanwó oṣù níbi tẹ́ ẹ bá wà ẹ jẹ́ kí wọ́n tètè mọ̀ tó ń bá tètè mọ̀ wọ́n mọ àwọn tí wọ́n máa connect tó fi jẹ́ pé sálárì yẹn ó jáde ṣùgbọ́n tí mo fẹ́ fi dání lójú ni wípé kò sí pé bóyá wọ́n yọ ẹnìkan sílẹ̀ ọ̀rọ̀ pílátífọ́ọ̀mù ilé ìfowópamọ́ ni bẹ́ẹ̀ dẹ̀ sí wá sọ yìí sìn á tún bá àwọn tó wà ń di ètò yẹn á bá wọn sọ̀rọ̀ tó fi jẹ́ pé àwọn ilé ìfowópamọ́ tó bá jẹ́ pé wọ́n ń dá àwọn èèyàn wọn lágara á wò nǹkan tíjọba máa ṣe sí wọn. ìbéèrè wọn kejì ni nípa àyípadà tí wọ́n fẹ́ ń bá àwọn OS wọn ni wọ́n fẹ́ sọ di corps kan. gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ètò ìrónilágbára ó ní OS nígbà tí ọ̀gbẹ́ni fi dá sílẹ̀ kó tó di pé ọ̀gbẹ́ni dá sílẹ̀ ọ̀gá Oyinlọ́lá náà ní oyin kọ̀ ìgbà tí ó di ìgbà tí Alhaji Isiaka gbé Ìtọ́lá débẹ̀ àwọn ò tiẹ̀ sí kankan nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ńbẹ̀ yẹn wọ́n dà wọ́n lẹ̀ wọ́n kàn ṣe díẹ̀ kù ni ìgbà tó di pé wọ́n ti fìdí rẹmi tí wọ́n lọ ní abásáré gba àwọn OS yẹn àwọn náà ṣe ń ta bí wọ́n ṣe gbọ́ ẹ̀wọ̀n ẹ̀sìn kankan ṣùgbọ́n ìjọba eléyìí ti dé a máa ṣe ìmọ̀lẹ̀kọ̀ láìpẹ́ yìí òun ni a máa ṣe àgbéjáde rẹ̀ tí gbogbo ayé dẹ̀ máa rí láì ní sí kọ́nùkọ́ ọ̀hún bẹ̀ ẹgbẹ̀rún náà ó rẹ̀ pé wọ́n ti fi kíní léde ń sìn kí àwọn èèyàn máa apply ọ̀pọ̀lọpọ̀ tí a apply after the application àwọn ìgbìmọ̀ tí ó jókòó lé lórí wọ́n á review rẹ̀ wọ́n á dẹ̀ shortlist jẹ́ kí àwọn èèyàn wá fọkàn balẹ̀ pé ìmọ̀lẹ̀kọ̀ ó wà ń bẹ̀bẹ̀ kó tó di pé mo lọ tó lẹ́nìkan tẹ̀ sórí kíní àtẹ̀jáde kan tí mo ra kà láìpẹ́ yìí ó ní ìjọba ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àgbẹ̀ ó là ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ education ó ní
àṣe nǹkan kan ó tún sọ mẹ́ta ni bẹ̀rẹ̀ lẹ́yìn tí mo rántí bẹ́ẹ̀ sìn jẹ́ kí n kọ́ sọ fún wa yìí pé ìjọba ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí àrùn àgbẹ̀ mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn tó máa ń kọ́mẹ̀ntì lórí rédíò àwọn kan ní kò yẹ kíjọba ṣe flyover wọ́n ní ọ̀rọ̀ àgbẹ̀ ló yẹ kó mójútó wọ́n ní ìjọba ìpínlẹ̀ ló ní gbogbo ilẹ̀ òótọ́ ni lábẹ́ òfin pé ìjọba ìpínlẹ̀ ló ní ilẹ̀ lójú òfin nìyẹn ṣùgbọ́n àwọn bàbá wa ọba àwọn ọba aládé àwọn baálẹ̀ àwọn náà jẹ́ custodian ní ilẹ̀ níbì kọ̀ọ̀kan tí a bá rí èèyàn lónìí mú rẹ̀ ń fi àsìkò rírọ gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ ẹni tó bá fẹ́ dá oko a ní commissioner fún agriculture tó jẹ́ pé òun gan dá oko lójú páálí ni ọ̀nà ìfàṣẹ́rù tá a bá ẹni tó fẹ́ dá oko jẹ̀ nílẹ̀ tó sì mọ̀ pé òun fẹ́ ṣe iṣẹ́ àgbẹ̀ yìí òun fẹ́ ṣe lálàdà ńlá àti bí ó ṣe rí tractor ni o àti tí ó ṣe rí gbogbo nǹkan tí ó gbé ni o àti wọn bá owó tí ó nídìí láti lè ràn lọ́wọ́ ìjọba ràn lọ́wọ́ o ibi tí ó ti rílẹ̀ tó bá ti sọ ibi tó ń fẹ́ ìjọba ó bá wá ilẹ̀ ń bẹ̀ á bá wọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀ tó bá nídìí ilẹ̀ lábẹ́ bàbá wa Àtaọ́jà lọ́sọ̀gbọ̀ á lọ bá bàbá Àtaọ́jà wọ́n fún un lẹ̀ tó bá nídìí ilẹ̀ lọ́dọ̀ bàbá Tìmì wọ́n fún un lẹ̀ tó bá nídìí ilẹ̀ lọ́dọ̀ Olúfọ́n bóyá lòlóbùn ní àbọ̀dọ̀ Ẹlẹ́rìn bọ́ọ̀dẹ̀ nídìí ilẹ̀ lọ́dọ̀ kan spíkà wa sí wọ́n fún un lẹ̀ wọ́n kì í ṣe pé kéèyàn jókòó nù yàrá rẹ̀ kó mọ́ gbé gbèsè kankan kó á jẹ́ pé orí rédíò náà ni ó ti máa dá gbogbo oko tó fẹ́ dá tó bá ti rí ilẹ̀ tí a rí pé ilẹ̀ rẹ̀ rè ta fún ọ lẹ̀ tán àwa náà la wò pé ọbọ̀ lọ sí fẹ́ pé àrẹ̀ tractor ti wà àwọn tractor yẹn dẹ̀ rèé kì í ṣe pé akàndéédé kó pamọ́ síbi kan rárá a fi sọrí àwọn nísọ̀rí ni a dẹ̀ ti ń track a ṣe so many things sínsìn tó jẹ́ pé kò sí ìkẹ́jẹ́ lè gbé lọ sí òkè ògùn tá à ní mọ̀ so nítorí délé ìjọba ń ṣe bẹ́bẹ́ lórí ọ̀rọ̀ agriculture lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ẹnìkan ní àṣẹ nǹkankan ẹ jẹ́ kí n mú láti ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yàtọ̀ sí recruitment of teacher tá à ń ṣe lọ tá à ti parí àdẹ̀dá dúró nítorí minimum wage ni gbọ́dọ̀ sọ tó gbogbo ayé gbọ́n sìn minimum wage dẹ̀ tí wàá parí ń sìn a máa ṣiṣẹ́ parí lórí ìyẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lọ wò ó gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ sọ́nsìn à ń sanwó àwọn olùkọ́ wa déédéé a ṣe promotion fún wọn a ṣe gbogbo nǹkan tó jẹ́ incentive láti lè jẹ́ kórìí wọn wú dẹ́lẹ́yìn a ti kọ́ classroom oríṣiríṣi through subeb and through ministry of education ó pọ̀ káàkiri táwọn èèyàn wa náà sì tí wọ́n lè fojú rí primary and secondary nìyẹn tẹ́ ẹ bá lọ wo ìtú tí gómìnà wa pa ní University of Ilesa láti lè jẹ́ kó wá sí ìmúṣẹ ó yẹ ká kàn sára sí i nítorí pé àwọn kan ṣe lórí pépà ni wọ́n fẹnu ya rọ́bẹ̀ wọ́n rò wá àwọn fífẹ́ fi dá wàhálà síjọba wa lọ́rùn ṣùgbọ́n gómìnà Adeleke ó ṣe láṣeyọrí ilé ìwé yẹn ti gbéra sọ́nsìn tó lè jẹ́ pé ẹ̀kọ́ tí ń lọ ń bẹ̀ wọ́n ti ṣe matric wọ́n ti accreditation so many courses ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni University of Osun State University tó wà lóṣogbo gómìnà wa ṣe gudugudu méje àti àyà mẹ́fà so tí ẹ̀ka bá wá ní gómìnà ò ṣe nǹkan kan lórí ètò ẹ̀kọ́ á rí i pé ẹni yẹn bóyá kò sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni so ó rẹ̀ pé màá ra fi máa káwọn yẹn lára ìpè wọlé. tó ojú òpó tẹ́lẹ̀ máa pèsè náà ní zero ẹlú ẹ̀ ti wà ń bẹ̀ o orúkọ yín o. hello Akorede Kamarudin ló ń pè láti Ifẹ̀ níbà. Akorede Kamarudin láti. Akorede Kamarudin ló ń pè láti Ifẹ̀. láti ìlú Ilé-Ifẹ̀ tí ń lètò. à ń gbọ́rọ̀ yín o. bẹ́ẹ̀ni ẹ jọ̀ọ́ mo kí spíkà dáadáa àti àwọn ìgbìmọ̀ wọn pé wọ́n kú ètò. abẹnugan gbọ́ o. so nǹkan tí mo kàn fẹ́ bèrè lọ́wọ́ wọn ni wípé wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì pé ìṣe continuous exercise. wọ́n gbọ́rọ̀ yín. so continuous exercise ti fẹ́ ṣe pé bí kan bá ti ń lọ nìkan gbé. nǹkan tí mo wá discover ni pé there is a place wọ́n pè bẹ̀ ní pé tí níbi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ibì kan wà lẹ́fẹ̀ẹ́ wọ́n pè ní lọ́jà àròkò. so lọ́jà àròkò yẹn dẹ̀ nìyí nǹkan tí mo discover ni pé nígbà tí yesterday governor ń lọ ìyẹn governor Oyetola so wọ́n ń ṣe títì yẹn lọ ń gbà yẹn ifun kan wọ́n ti ṣe drainage yẹn ibi tán ifun very quality one ó wá dé stage kan bó ṣe rí i pé former governor kò wọlé mọ́ ibi tí wọ́n ṣe drainage yẹn dé ibẹ̀ náà stop sí gbogbo àwọn material àwọn construction material tó wà ń bẹ̀ bóyá wọ́n jí ní o bóyá wọ́n ti mú ìfẹ́ lọ gbòmí ni o àmọ́ nǹkan so èmi kàn wò kí yẹn pé bíi wastage. ẹ sọ̀rọ̀ ní pápápá tó ní ẹni tó mẹ́ta yìí náà
lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà mo rí tí wọ́n ń gírèdì ẹ̀ náà ṣe gírèdì ẹ̀ tán báyìí náà lòdù bẹ̀rẹ̀ ó wá dàbí òòṣàbọ̀ lè gbè mí èmi bọ̀ ṣe bá mi wọn ò fọwọ́ kan mọ́ wọn àti kankan mọ́ ìfúnkan gbogbo drainage yẹn náà kìíní dín ẹ̀rọ òde. abẹnugan fèsì lórí ẹ̀ ó ti tó abẹnugan fèsì abẹnugan fèsì lórí ọ̀rọ̀ ọ̀nà lọ́jà àrókò tí wọ́n ní gómìnà Oyètọ́lá àti ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ ni wọ́n dáwọ́lé wọ́n ní ó yẹ kí ìjọba máa tẹ̀ wájú ni. ẹ jẹ́ kí n fèsì lórí ẹ̀ á kí ẹni tí bàbá Kamarudeen Akorede láti Ilé-Ifẹ̀ purpose tí gómìnà wa fi gbé ètò yìí kalẹ̀ gan nìyẹn tí a bá irú nǹkan báyìí ẹ máa fi tó ìjọba létí èmi fẹ́ kí wọ́n ṣe nǹkan kan fún wa o àwọn tí wọ́n wà ní àdúgbò yẹn kán má dákẹ́ sílé wọ́n ní tí ọba lóko èèyàn ní jẹ́bẹ̀ ẹ jẹ́ kí wọ́n kọ̀wé lórí nǹkan yẹn kán mú wá sí iléeṣẹ́ òde Ministry of Works kí wọ́n fún speaker náà ní kọ́pì kẹ̀dẹ̀ fẹ́mi náà ní kọ́pì àwọn yẹn làwọn ò lọ wo pé kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ bóyá àwọn kọ̀ǹtráktọ̀ kan náà gbó fún tó ti gbowó tó ti sá lọ àwa ò lè tan náà wo ìdí wọn nítorí bá dẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ àní jẹ́ kí owó tí ìjọba ná síbẹ̀ kó wọ́n gbó ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí mi ò tiẹ̀ gbọ́ àdúgbò tó ń jẹ́ báyẹn rí lọ́jà ìrókò Ilé-Ifẹ̀ yẹn lọ́nà lóde ni wọ́n ní lọ́nà lóde ni ẹ bá wa kọ̀wé lórí ẹ̀ ẹ dákun ẹ má jẹ́ kó ju ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí lọ tí wọ́n yóò fi dé ọ̀dọ̀ ìjọba mo dẹ̀ gbẹ́ ẹ dẹ̀ rí i pé láìpẹ́ ẹ rọwọ́ ìjọba ń bẹ̀. All right, let's quickly take this question on the Facebook handle. Medical doctors, pharmacists, and health professionals and commerce have not received their national minimum wage. In fact, the state government has not approved their wage table. So why is the state government lying that all workers have received the minimum wage? Comrade Arapasopo, can you please answer that question? Well, you discovered on the agreement sheets there is a particular place where it was written that other structures will be taken care of which it has to do with doctors, nurses, or whatever. And I want to tell you, as at yesterday, we're still on it, and we want to tell them any moment from now it will be out. All right. 0706 613 0324. Hello. Hello. O kọ yín bí ẹ ti ń pè wá o. Yes, ẹ káàárọ̀. Iye ẹ̀dẹ̀ mo ti ń pè. O kọ yín. Adéwálé Kasim ló ń pè. Láti Ẹdẹ ìbéèrè yín o. Òkè ẹjọ́ lórí òṣìṣẹ́ mo fẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé a rí pé nígbà tí gómìnà tó buwọ́lu minimum wage so ó tún sọ pé package fún àwọn òṣìṣẹ́ across board so ìbéèrè mi á ní pé àwọn new pension scheme kí wọ́n sáà wà bí package yẹn sẹ́ni wọ́n mọ̀ fún 25,000 naira àbáwọn òṣìṣẹ́ tó wà lọ́ndà ìjọba nìkan ni wọ́n mọ̀ gbé àbá nífẹ̀ẹ́ àwọn òṣìṣẹ́ tó wà ní new pension scheme yẹn sáà náà wà ń bẹ̀. wọ́n ò sọ ti gbọ́. wà ní ọ̀gá ní new pension scheme èyí ò ní contributory pension olóòṣè ti gbọ́ béèrè yín. ẹ jẹ́ kí torí kò ṣe wẹ̀ lólóòṣè ló máa dáhùn wọ́n lè sọ ó ti di olóṣèlú commissioner for information wà níbí èmi náà dẹ̀ wà nù committee yẹn àwọn olóṣèlú náà wà níbẹ̀ àwọn kan náà kí á jẹ́ kí ó yé gbogbo yẹn yìí pé tá a máa ń sọ̀rọ̀ òṣèfẹ̀yìntì ìpele méjì ni wọ́n pín sí àwọn ìpele kan ti wà tipẹ́tipẹ́ tó jẹ́ pé àwọn là ń pè ní old scheme àwọn ìpele kan wà tó jẹ́ tuntun àwọn tó jẹ́ old scheme yẹn àwọn máa ń wà lórí payroll títí di ọjọ́ kú ni àwọn yẹn wà bẹ́ẹ̀ sẹ́wọ́n àwọn tó jẹ́ contributory ẹni tó bá ti gba bọ́ǹdì ẹ̀ tó ti gba owó tán báyìí gram kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba mọ́ kò ní nǹkan kan ṣe mọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin ṣe ẹ̀ẹ́dẹ̀ rí pé bá a ṣe sọ yìí bó ṣe rí nípínlẹ̀ Ọ̀ṣun bó ṣe rí káàkiri gbogbo ìpínlẹ̀ nìyẹn gbogbo bí tẹ́ ẹ bá ti rí contributory tó ti gba bọ́ǹdì ẹ̀ kò ní nǹkan kan ṣe mọ́ ṣùgbọ́n palliative ń bẹ tíjọba san nígbà tí ìjọba àpapọ̀ gbé palliative dé àwa rí i pé àwọn tí wọ́n wà ní kàtígórì náà àwọn náà wá bẹ̀bẹ̀ nígbà tá a fi ṣe kọ́mítì wọn hàn sí mbẹ̀ àfi wọn sí nítorí pé àwọn tó wà lórí payroll ni gbẹgbà tí àwọn olórí wọn bàbá wa Yádàrè bàbá wa Alhaji Àyìndé àti gbogbo àwọn tó dún lórí
tíjọba dẹ̀ respect tí wọ́n rí pé àwọn èèyàn àwọn náà ẹjọ́ kan wà ńbẹ̀ àwọn rí pé wẹ́ bàbá ni wọ́n sì pé lórí payroll àríwí ṣùgbọ́n táwọn náà bá láwọn láwọn wà lórí payroll wọ́n rí so nítorí pé ìjọba sì jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní half salary àti pé ẹ̀yin tí ìjọba sì jẹ ní half salary o tí gba bọ́ǹdì yín àtẹ̀yìn tẹ́ ti gba bọ́ǹdì yín a máa san palliative lọ palliative táwọn san fún wọn lọ tẹ́lẹ̀ 10,000 ni ìyẹn là ń san lọ títí di sìn so àwọn tó ti gba bọ́ǹdì wọn tí wọn ò sì tún ní half salary mọ́ gan wọn ò ní àwọn ò ní sí lórí ibi kankan bẹ̀ẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti gba bọ́ǹdì wọn tí wọ́n sì tún jẹ ní half salary wọ́n máa gba palliative yẹn lọ títí nígbà tíjọba ó fi san half salary wọn tán so bí scheme yẹn ṣe wà kó lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀ṣun mo sọ fún yín nìkan o federal government gẹ́gẹ́ ò ní provision fún àwọn tó bá ti gba tó jẹ́ contributory tó dẹ̀ ti gba bọ́ǹdì wọn ò ní kankan ṣe pẹ̀lú ìjọba mọ́ àwọn àti pension administrator wọn àwọn náà jọ máa ní issue so bó ṣe jẹ́ nìyẹn o ṣùgbọ́n ìjọba Adémọ́lá Adeleke ó wà magnanimous títí ẹ̀sìkò tá a wà yìí à ń san 10,000 naira palliative fún wọn in addition sí half salary tí wọ́n máa gbà. On our Facebook handle, we have this question for Honorable Bumi, Honorable Reverend Bumi Jenyo. It's coming from Adejumo Jamiu. Honorable Bumi Jenyo, as a Commissioner for Commerce and Industry, are you aware that Osun is the most highest cost of living state, or people are lying about that? How can a bag of rice be sold for 60-something thousand naira in Lagos and the same rice is 89,000 naira in Osun State? Mr. Adejumo Jamiu, I need to educate you as a business person. When you want to sell your goods, it all depends on the source of your purchase. And government does not have business in doing business. It's privately done, and they determine how to sell their goods. And I need to educate you about that. As a business person, you cannot control how they sell their product. We encourage them to bring prices down. We do so many incentives, but we don't have control over that. This is a free world, and it's all over the world. It's a practice all over the world. It all depends if you buy your goods at a certain price and you sell at a certain price. Government does not have business in doing business. We cannot control that price. It depends on the person that is selling his good. Well, in addition, let me just add that some states share boundaries with other countries. You understand it? And most of these rice are foreign rice, which ordinarily they are contraband. And those who share boundaries, they can easily get it into the country through borders. But before it will move from, for example, Oyo State share boundaries with neighboring state. Lagos State share boundaries. You understand it? And so it is easy for it to get in quickly through that place. But before it will move from those places to this place is another Herculean task. And so you have to take all these things into account. And it's not because they're actually planting those rice in those places. Areas. No, it's not. Okay. It's not because they are proximity. But when you take out rice and you look at other products, you will discover that the cost of living in Osun is relatively low. I used to travel, go to Abuja, go to Lagos. Here in Osun, you can still hit with 1,000 naira and you'll be okay. When you get to Lagos, it's not like that. You must be talking about 5,000 naira plus. When you get to Abuja, you must be talking about 7,000 naira, 15,000, 20,000. So don't let us just use one item as a yardstick to now determine the cost of living here. All right, let's ask the Honorable Commissioner for Information. This question is also for you, coming from Ahmed Ayuade. It reads, Honorable Kolakwalumi, why is the Office of the Governor planning to spend, I don't know how factual this is, 38 billion naira in 2025 when allocation to agriculture is just 7 billion and youth affairs is barely 2 billion naira? Let me tell those people that are just
going into one side or the other to pick the figure. The budget of the state has just been approved by the State House of Assembly. The authentic figure of the budget is yet to be posted on that bill. But because they know, this is a government that is performing. The government is performing. They are looking for all means to rubbish it. That's one. Secondly, when you now talk about the office of the governor, I've spoken to it several times. The office of the governor does not mean Mr. Governor's office in particular. The office of the governor consists of about 8 to 9, I can't remember, agencies of government that draw their fund from the office of the governor, and it consists of both capital and recurrent expenditure. You understand it? So when you are talking of a ministry is a ministry, whereas the office of the governor consists of just something like you can call about 8 to 9 ministries. So they should look at that one, but they should wait until the real budget is posted, and then the commissioner of budgets will address it accordingly. But what I can assure them is that in terms of transparency and accountability, this government has nothing to hide. Somebody has a word of commendation for Honorable Speaker David Olushayo Daramola. It reads, I give kudos to Honorable Speaker for bringing facts and figures of the House on expenditures. Commissioner fún ètò ìròyìn àti ìlànà lọ́yẹ̀ olú ọmọkọ́lápá alimu ọ̀rọ̀ owó orí bílíọ̀nù lọ́nà méjìdínlógójì náírà ilé tí ó yà fún ọ́fíìsì gómìnà ọ̀rọ̀ yìí pẹ̀lú akẹ́tún sọ lédè Yorùbá kò lè jẹ́ àgbọ̀yé fún àwọn aráalé. Ẹ ṣe àdúpẹ́ ẹ rí i pé ẹ̀ka ìjọba mẹ́ta ló wà, ẹ̀ka aláṣẹ, ẹ̀ka aṣòfin àti ẹ̀ka ètò ìdájọ́. Ẹ̀ka aṣòfin lòfin fi àyè lẹ̀ pé kí wọ́n fi ọwọ́ sí ètò ìnáwó ìjọba. Wọ́n ti fọwọ́ sí gómìnà náà sì ti buwọ́lù níjọ́ Monday tó lọ yìí. Wọn ò tí ì post yẹ gbogbo ń tẹ́ báyìí lórí kinní ní ìsìn kò ń ṣe ìsọ̀rọ̀ yóò kọ́ ni tíjọba fẹ́ ná. Nígbà tí wọ́n bá post yẹ ẹ jẹ́ ká fi ara wa balẹ̀ dìgbà yẹn àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ilé gómìnà kí ọ́fíìsì gómìnà ń ṣe pé ọ́fíìsì kan ilé-iṣẹ́ tó wà lọ́fíìsì gómìnà ó pọ̀ ó tó bí ilé-iṣẹ́ bíi 8 kò ní ṣe pé gbogbo tó wà mẹ́ gómìnà ni ó na gbogbo òṣìṣẹ́ tó wà mẹ́ pátápátá ó máa wà ń bẹ̀ iṣẹ́ àkànṣe tí wọ́n bá fẹ́ ṣe ó máa wà ń bẹ̀ ṣùgbọ́n tí mo fẹ́ fi dá gbogbo ayé lójú lẹ́nu ni pé ìjọba Adémọ́lá Adélékè o kò kí ń ṣe ìjọba alápàrútu tí ó máa fi nǹkan kan sábẹ́ tébù gbogbo nǹkan tó bá yẹ káràlú ó mà pátápátá gbogbo rẹ̀ láàfin léde tí gbogbo wọn sì máa mọ̀. We have a word here for Honorable Christopher Arapasopo Olalekan Badmus saying kudos to the NLC chairman for acknowledging the good gesture and worker-friendly policies of Governor Ademola Nuruddin Jackson Adeleke. That's for you, comrade. 0707 2174497. Hello, wait to Amel. Hello. Hello, hello sir. Ẹ káàárọ̀ orúkọ yín ibi tẹ́ ti ń pè wá. Ẹ pè tó. Ọlọ́run ni. Mo kí abẹnugan wọn àti àwọn ará wọn yòókù. Abẹnugan ń gbọ́ wà táwọn alábàáṣepọ̀ gbọ́dọ̀. Ọdún ayọ̀ lásìkò. Àṣẹ o. Adéyẹmọ ló ń pè láti Kírun. Abẹ́yẹmọ láti kìlú Kírun kí ni ìbéèrè yín? Ìbéèrè mi ni pé òkè bàbá wa Adeleke ẹ̀mí wọn gùn lágbọ́ Ọlọ́run. Àṣẹ o. Ó kọ àjẹpẹ́ lágbára Ọlọ́run fún ní túbẹ̀mí. Àdìsẹ́ takuntakun fi nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Nípa ti airport tí wọ́n ní ọ̀fẹ́ gbogbo ní ìlú Ọ̀ṣun lọ sí ilẹ̀ bóòlù ṣe jẹ́ ìfẹ́ tí wọ́n ṣe àlàyé. Wọ́n dáná. Ẹ jẹ́ kí n ṣe àlàyé fún wa. Adúpẹ́ lọ́wọ́ ohun tó béèrè ìbéèrè. Àkọ́kọ́ ń bẹ̀ ní pé oríṣiríṣi awuyewuye ló ń lọ lórí ọ̀rọ̀ airport. Ẹ jẹ́ kí n kọ́ sọ fún wa yìí pé ní gbogbo ìpínlẹ̀ tó wà ní south west lásìkò tá a wà yìí ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ni ò ní airport o. Káwọ́kọ́ mọ̀ ìpínlẹ̀ Èkó wọ́n ti ní l'Ógùn wọ́n ti ní l'Èkìtì wọ́n ti ní l'Oǹdó wọ́n dẹ̀ ní n'Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àkọ́kọ́ mọ̀ yìí pé kò yẹ ká yọ sílẹ̀ o torí nígbà tí bàbá wa olóyè Bọ́lá Ìgè tí wọ́n ń ṣèjọba àsìkò báyẹn ní bàbá wa Jákàndé ń ṣèjọba àti gbogbo àwọn tọ́jọ́ ṣèjọba gbà yẹn gbogbo àwọn ìpínlẹ̀ yòókù pátápátá nígbà tí wọ́n fẹ́ dá yunifásitì sílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà yẹn nìkan ni wọ́n ti takò bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n jẹ́ kó rí iṣẹ́ o bàbá wa Jákàndé ó dá yunifásitì lẹ́kọ̀ọ́ bàbá wa Brọ́sàrí ó dá yunifásitì rẹ̀ bẹ́ẹ̀ ńgbà yẹn bàbá wa Adékúnlé Ajásí ó dá lẹ̀ l'Oǹdó
wọn à jẹ́ kí tọ̀yọ́ state ó ṣeé ṣe ìgbà tí ológun ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní 1990 òun ni kọ́dẹ́ púpọ̀ ọlá ló ṣẹ̀ dálẹ̀ o tí mo fi lọ síbi ni pé tọ́ a bá ti fẹ́ ṣe nǹkan ọ̀dọ̀ wa ń bì í òun lójú ti máa ń là ju nǹkan tá a fẹ́ ṣe lọ tó jẹ́ pé wà ní jẹ́ kí nǹkan yẹn kó fẹ́ ṣeé ṣe gómìnà wa dẹ̀ rí i pé airport nígbà tí gbogbo ìpínlẹ̀ ti lè ní tí wọ́n súnmọ́ wa àwa náà gbọ́dọ̀ yọ sílẹ̀ olóòrè fi dáwọ́lé nǹkan yìí ẹ̀rẹ̀ jẹ́ ká gbé láti angu yìí ó ti wà ń bẹ̀ látàrí àwọn òyìnbó tó ń ṣe wọ́n lọ àwọn àjọba oríṣiríṣi ló ti dé lẹ́yìn ìgbà náà látàrí western region ẹ rí i pé airport yẹn kò dòun títí di ayé bàbá abọ́lẹ́gẹ̀ kò dòun títí di ayé ìpínlẹ̀ ọ̀ṣun bàbá bísí àkàndé wà ń bẹ̀ kò dòun bàbá oyinlọ́lá dá wọ́n lé wọ́n rò pé aerodrome yìí káwọn dẹ̀ sọ di airport pàápàá ni wọ́n náwó sí kò ṣeé ṣe ọ̀gbẹ́ni arẹ́gbẹ́sọlá ó dìtámì ẹ̀ pátápátá pé gbogbo tó bá gbà lòun fún láti èké airport yẹn ṣeé ṣe síbẹ̀síbẹ̀ kò yọrí aládìgbò èrò ìtọ́lá àwọn wò ó pé ókè kí la lè ṣe sórí kínní ní àsìkò bàbá oyetola mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ nǹkan yìí òun ni ministry of aviation nígbà tó kọ lẹ́tà sí wọn òun ni report kan jáde yìí pé ibẹ̀ yẹn o wípé àwọn nǹkan kan wà tí òfin lè wà suitable fún commercial air flight wọ́n sọ̀rọ̀ pé níbẹ̀ yẹn wọ́n ní rail line kan pé ó súnmọ́ bẹ́ẹ̀ wọ́n sọ àwọn lẹ́tà yìí torí report wà tó jẹ́ pé a máa padà address issue yẹn mi ò mọ̀ kó bá ṣe jáde léde wọ́n sọ so many reasons yẹn làwọn á ní òkè wọ́n wá kọ lẹ́tà padà sí ministry of aviation pé kí làwọn lè ṣe wọ́n ní àwọn gbé fún ministry of aviation wọ́n gbé fún air force wọ́n ní àwọn náà ó ṣe airport yẹn láàrin ọdún bíi méjì ni o wọ́n láwọn máa parí ẹ̀ láti year 2022 air force ò tí ì ṣe dìsẹ̀ but wọ́n láwọn máa sọ di aviation city ìyẹn wà nílẹ̀ a ti kọ lẹ́tà sí nígbà tí ọ̀rọ̀ jẹ jáde a ti kọ lẹ́tà sí ministry of aviation ministry of aviation máa dá wa lóhùn láìpẹ́ ohun tí wọ́n bá ní ká ṣe mẹ́la máa ṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ yé o kò ṣe pé bóyá gómìnà fẹ́ gbé kúrò ń du Ọ̀ṣun mo rẹ̀ fẹ́ sọ sí ẹ̀fátíkálẹ̀ torí pé èmi wà nù ìjọba Arẹ́gbẹ́ṣọlá ipe nígbà tí airport yẹn lọ lọ́wọ́ o ó ní àwọn ẹdẹ ti kọ lẹ́tà sí gómìnà ìgbà yẹn wípé gbogbo lẹ́tọ́ ló mẹ́yẹ kọ́ ní tìdú Ọ̀ṣun o ẹdẹ náà nílẹ̀ ń bẹ̀ o ìlódẹ̀ fà á tí gómìnà àná tó fi sọ̀rọ̀ síta ńgbà yẹn pé òun sọ ibẹ̀ yẹn di MK Abiola International Airport. kọmíṣánná wa. ẹ gbàgbọ́ ó sọ bẹ̀yẹn di MK Abiola International Airport láti lè bẹ́ẹ̀ jẹ́ pé àwọn ò pè níbi kankan MK Abiola International Airport Ọ̀ṣun state òun ni wọ́n pè nǹkan tá à ń try láti sọ ní pé kò ń ṣe pé torí pé gómìnà jọ mẹ́ẹ̀dẹ́ torí wípé wọ́n ní ibẹ̀ yẹn ò sí tébù ni ṣùgbọ́n gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ pátápátá wọn àti ìwà sọ pé bóyá ó sí tébù àbí ò sí tébù ẹni ẹ̀kejì ni wípé gómìnà àná ti gbé fún àwọn air force wọ́n dẹ̀ fi gbogbo owó tá a ti ná síbẹ̀ sí equity wa tẹ́ ẹ bá gbogbo lẹ́tà tó jẹ jáde tí ó sì sí lẹ́tà míì tó tẹ̀rí ní nǹkan kan bẹ̀ yẹn mọ́ báyìí gẹ́gẹ́ bí ìjọba. ọlọ́run kọmíṣánná wa torí àkóso kọ́ńtàkà náà. ẹlẹ́dọ̀tẹ̀mọ́ ti wá ní commercial tá a la fẹ́ ṣe tí ministry of aviation bá dá wa lóhùn tí wọ́n bá ní dandan ní pé ibẹ̀ yẹn ni ká lò ibẹ̀ náà la máa lò tí wọ́n bá dẹ̀ ní àwọn máa bá wa ṣe ibẹ̀ náà ni ṣùgbọ́n àwọn technical report tó ti wà lórí ẹ̀ tẹ́lẹ̀ ministry of aviation náà ló ti jẹ́ jáde so kò ń ṣe pé bóyá àsìkò Adébọ́lá Adeleke dẹ̀ ló dé ó ti wáyé àwọn report yẹn ti wáyé ṣáájú àsìkò yìí mo fẹ́ kí wọ́n gbọ́ wáyé gbogbo àwọn tẹ́lẹ̀ wọn ń bú Adeleke tó ń bú Kọ́lá Pálímì lórí ọ̀rọ̀ yìí afẹ́kọ̀ọ́yé wọn yìí pé ọ̀rọ̀ yìí ò ṣe nepotism o tí a bá wo possibility ìdú Ọ̀ṣun Ẹdẹ Òṣogbo àrípa àwọn tó súnmọ́ra wọn náà nìyẹn téèyàn ò bá rí ilẹ̀ dé Òṣogbo ibi tó ti lè rílẹ̀ náà ní Ẹdẹ tàbí ìdú Ọ̀ṣun tó ò bá rílẹ̀ ní ìdú Ọ̀ṣun tó ọ̀tún lọ sókè ní bí a ṣe súnmọ́ra wa sí ni o. ọ̀rọ̀ ọjọ́ mi ni kọmíṣánná wa àbúrò ẹ̀ tó lè làgbẹ́ ẹni ọ̀rọ̀ ọjọ́ mi ni lónìí tó jẹ́ pé ẹ mẹ́jà sọ̀rọ̀ lórí ẹ̀mí bàbá wa torí àkókò tí kò wọn kankan mọ́ra adúpẹ́ ogbó àwọn tí wọ́n kó fi sẹ́fíṣẹ́ ètò yìí adúpẹ́ ogbó yìí àákò ni ó ti kọ́ àpamọ́ kọ̀bẹ́ nìkan sọ̀rọ̀ ẹ́ lónìí tó jẹ́ ìsíkẹta ètò iṣẹ́ ìrìjú wa ó ṣe pẹ̀kí ìrètí pẹ̀lú ayẹyẹ ọjọ́ ìbí kọmíṣánná lótò ìròyìn àwọn ìlọ́yẹ̀ olú ọmọ Kọ́lápọ̀ Álímì wọ́n pé ẹni ọdún márùndínlọ́gọ́ta lókè ìpẹ́ ẹsẹ̀ ọdún yìí ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè ìpẹ́ náà láfíà wa.
It has been an enlightening session with our distinguished guests, Right Honorable Adewale Egbedun, Speaker of the Osun State House of Assembly, Honorable Commissioner for Commerce and Industry, Reverend Bumijenyo, and the Osun State Chairman of the Nigeria Labour Congress, NLC, Comrade Christopher Arakpasopo, not leaving out our Honorable Commissioner for Information, Oluomo Kolapo Alimi. We deeply appreciate the insights and the updates you all shared about the commendable strides of Governor Ademola Nuruddin Jackson Adeleke's administration. We thank you so much, and it's on that note we wrap it up on this edition of the program. We'll come back. That should be the second quarter of 2025. In just in the next 2 months. All right. Olùtayọ̀ Fáṣínà ló kọ tí mò ń jẹ́ láti lè ṣe rédíò Crown FM nílùú Ilé-Ifẹ̀ yókù ó tó dìgbà míì. Oladapo Ojo from Radio Nigeria Gold FM Ilesha Osun State is my name. Thank you for joining us. Have a great weekend. nígbà tí mọ́lẹ̀ wọlé dé lọ́gán ló ń kúkú parẹ́.